Akoloni e motori tèmi ke o aja loni e motori tèmi ka o. Go fear. Okay now. Atide awadode o ade atidode o Michael adode Olabanji idode adode o adode o awal adode o adode o Ekule tọmọdé tàgbà ẹkú ìkàlẹ̀ gbogbo ènìyàn Michael Adé òde àpèdè máma pé tàyàn ọlọ́pọlọ pípé ọlọ́pọlọ pípé tó ń kọ́ wa ní ìmọ̀tòye. Bó bá sọ̀rọ̀ á tún fa kò mọ́ òkun yọ. Ifá gọ́gù tí dòde àdé ẹ mú kalẹ̀ sílẹ̀. Michael Adode o. Odòdè o ẹ wá gbọ́. Michael Adode o. Odòdè. Michael Adode o. Odòdè o. Michael Adode o. Oníwé orí mi ẹ̀ wú tí mo bá gbọ́ títà ara mi á balẹ̀ tí mo bá gbọ́. Kíbọ̀dù lẹ́yìn tí mo bá ń sọ̀rọ̀ tí mo bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ àgàgà tí mo bá ti rá wọn olólùfẹ́ mi níkàlẹ̀ tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ ìmọ̀ tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ òye inú mi á dùn ara mi á balẹ̀.
Michael láti dóde ó dóde ó Michael adéde ó dóde ó ẹ wá gbọ́. Okay now. Michael adóde ó dóde ó. Ọkọ yín kan sọlá dédé o ẹ kúlé ìrẹ́ ni bàbá wí sọ bàbá ẹni ìtàn bàbá kọ́ńfẹ́nàntì máa bá wa sọ̀rọ̀ lọ àdóde o ẹ kú iṣẹ́ ọpọlọ. Àwa lódòdè o, àdòdè o, ẹ wá gbọ́. Ọmọ wọn ló dúró wáyé mo bá ròde. Ọmọ wọn ló dúró wá mo kí ẹ dáadáa. Odò ọwọ́ mo nílé ọláyé mo bá rò. Bàbá mi máa bá wa sọ̀rọ̀ so ọmọ aródó ìjòyè nígbẹ̀yìn mo kí ẹ sà ọmọ onígbò máyàmáyà onígbò máyà sùn ọmọ onígbò máyàmáyà ọmọ onígbò máyà tọ̀. Ọmọ onígbò owó abarajọjọ bí ewu ìgbà Michael adé ó dòde o aṣọ ọ̀rọ̀ wọn mọ sọta náà tí gbórede Ifá gógù ló ní kí n máa ké tata ẹ jòkó. Ẹ káàsán o, ẹ káàsán, ẹ kú dédé ìwòyí. Ṣàlàáfíà ni mo bá gbogbo wa, ṣe dáadáa nílé wa. Ẹ kú ìsinmi, ẹ kú ìsinmi ọjọ́ Sátidé. Ilé ńkọ́, ṣàlàáfíà ní gbogbo ilé wa. Ǹjẹ́ mo kí baálé ilé, mo kí ìyálé ilé lọ́ọ̀dẹ̀. Mo kọ́mọdé, mo kágbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo lóyè, gbogbo ẹ̀yin baálẹ̀ pátápátá, gbogbo yín ni mo kí o. Mi ò lólódì kankan o. Mo bọ̀wọ̀ fún gbogbo yín o. Mo tẹríba fún yín, n ò rẹ́nikẹ́ni fín. Nítorí pé kí ni eégún lé ni mí, n ò ṣe gbá lójú. Mo bẹ̀ gbogbo yín, gbogbo tí a bá sọ àbí tí a bá ṣe tó bá bọ́ sápò bínú ẹnikẹ́ni, ẹ foríjì wá. Ọ̀rọ̀ ló jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n sì ní ìka tó bá tọ́ símú la fi ń romú. Bí ò bá sọ́nà míì tá gbàgbé ọ̀rọ̀ kalẹ̀, gbogbo bá bá ṣe gbé kalẹ̀, ẹ foríjì wá. Ẹ rí pé ọmọdé ló ń ṣe wá. Ǹjẹ́ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, àrí ìró àlá, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba tó dáyé, ọba tó so sánmọ̀ kọ́, tó wá dá àwọn ọmọ ẹ̀dá èèyàn sí abẹ́ gbogbo ẹ̀ tó ní pé ká máa ṣe ilé ayé. Ǹjẹ́ mo dúpẹ́ o Ọlọ́run ọba, mo dúpẹ́ tòní wípé ojúmọ́ tòní tún mọ́, ajísìmọ́lẹ̀ alààyè. Agbápá wa ó ṣe é gbé, afẹsẹ̀ wa tẹ̀lẹ̀ ó ṣe é tẹ̀lẹ̀. Wọ́n sọ̀rọ̀ ó wọnú etí wa gbóǹtán wí, alájú wa ó ríran, àwa náà lanu kó tó ọ̀rọ̀ ń jáde lẹ́nu wa.
Elédùmarè adúpẹ́ o. A ní bí ìṣe ẹ̀gbọ́n wa kan ni ó bá ti ń sọ̀rọ̀ lórí rédíò aláwọn kan ń bẹ wọ́n wà níbi tí wọ́n ti ń tọrọ kú fún wọn wọn rí kú, àwọn gan ń tọrọ kú fúnra wọn nínú ilé ìwòsàn tí wọ́n wà, wọ́n ń tọrọ kú wọn rí kú. Ìrora ló ń jẹ́ bẹ́ẹ̀, ìnira ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n rò ó pin pé ó dáa káwọn tiẹ̀ kúkú kú, gbogbo bọ́n ṣe wá ń tọrọ kú fún wọn táwọn gan ń tọrọ kú fúnra wọn wọn rí kú. Wọ́n láwọn míì tún wà inú ilé làwọn wà níbi títí wọ́n tún lè dé, wọn rówó ilé ìwòsàn láti lọ ilé ìwòsàn pé jẹ́ lọ gbàtọ́jú. Wọ́n ṣe wá wà nínú ilé náà nígbà tí ìnira bá pọ̀, àwọn náà tún máa tọrọ kú fúnra wọn, ikú ò wá. Àwọn ìdílé wọn wọ́n máa tọrọ kú fún wọn pé àní kó tiẹ̀ lọ kó lọ sinmi, ìnira ẹ̀ pọ̀. Síbẹ̀síbẹ̀ ikú ò wá. Wọ́n ní ṣùgbọ́n nítorí pé kí ni ìwọ̀nba àwa tá a bá wá láròjinlẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè. Ìjà wa láròjinlẹ̀ lọ́jọ́ tòní amọ́pẹ́ wa, Elédùmarè wa gba ọpẹ́ wa o. Elédùmarè gba ọpẹ́ wa, ẹnu ọpẹ́ wa má jẹ́ ó kan o. Kíkú mọ́ pẹ́nikẹ́ni nínú wa, káìsàn má ṣe wá, kójòjò mọ́ gbé wa dè mọ́lẹ̀ láṣẹ Èdùmarè. Bá a ti ń lọ tá à ń bọ̀, Elédùmarè ìrìnsí wa má jẹ́ ó bí ọmọ aráyé nú. Bó bá tiẹ̀ bí wọ́n nú, Elédùmarè mọ́ pa wá mọ́, má jẹ́ ó rí wa gbèsè o. Ká mọ́ fẹnu kọ́, ká mọ́ fẹsẹ̀ kọ́, ká mọ́ sì rìn, ká mọ́ tẹ aṣọ àgbà mọ́lẹ̀ láṣẹ Èdùmarè. Mo ń kí gbogbo yín ẹ káàbọ̀ sórí ètò lọ́jọ́ tòní. Èmi Fágúgú yín kan náà ni eégún jẹ́ mi ọmọ ọlá Dr. Mike ọlá yín kan báyìí. Bàbá mi Ṣọlá tí orí yín bẹ̀ a máa ju yín ṣe. Ẹ pẹ́ fún wa o lágbára Ọlọ́run láṣẹ Èdùmarè. Bàbá mi Olúwọlé Bákàrè mo ń kí yín ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú jọ́ mẹ́ta, ẹ pẹ́ fún wa o. Elédùmarè a máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Mo kí iṣẹ́ alàgbà ní àbí ìyáàfin Kẹ́hìndé Hosseini Salman, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á wà pẹ̀lú yín, àdílé àti ọ̀nà yín mú. Àǹtí mi, ìyá mi, ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, aláṣẹ Fúnkẹ́ Ìyálájé Global, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú gbogbo ìgbà. Àwọn dádì ńkọ́ o àtàwọn àbúrò mi, Elédùmarè á di gbogbo ilé mú. Elédùmarè á máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà láṣẹ Èdùmarè. Bàbá mi Waris Jinadu, mo ń kí yín ẹ káàbọ̀ sórí ètò, ẹ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà nílé wa. Elédùmarè á wà pẹ̀lú yín. Ìṣọ́ Ọlọ́run ààbò Ọlọ́run lórí gbogbo yín láṣẹ Èdùmarè. Ẹnu mi dẹnu àṣẹ lásàálẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. Wọ́n ní ohun tí èwe wí ayé bá wí òun lẹ̀gbọ̀rún ń gbà. Ní ti dáadáa ni o. Ọ̀rọ̀ tútù ọ̀rọ̀ rẹ ni ó mọ tẹnu tèmi jáde sí yín láṣẹ Èdùmarè. Mò ń wúre, mò ń ṣàdúrà fún gbogbo wa, àtàrà mi náà o. Gbogbo tí n bá ṣe ládùúrà fún yín kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà o. Láṣẹ Èdùmarè jẹ́ kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo yín o. Mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà James Shalom, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò, ẹ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà nílé wa. Elédùmarè àdílé àti ọ̀nà yín mú o. Ní táwọ́ná, ní tàràkà, ní tọrọ jẹ láṣẹ Èdùmarè. Ta ló tún wà ń bẹ̀ kí n sáré kí wa ká tó bọ́ sójú agbami ètò. Ẹni tó bá wà ń bẹ̀ tí mi ò dárúkọ yín, ẹ má bínú sí mi o. Kì í ṣe àfojúdi, kì í ṣe àrífín. Ó ṣeé ṣe kójú mi má ti lọbẹ̀. Ẹ gbà pé mo ṣì ń bọ̀ wá kí yín, ṣùgbọ́n ẹ rí bíi pé gbogbo yín pátápátá lẹ jẹ́ wúrà iyebíye lọ́wọ́ mi. Mo ń kí gbogbo yín, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ayé yín o kò ní yẹ̀lẹ̀. Bàbá mi àbí ìyá mi ni Ìdòwú Owólabí. Mo ń kí yín ẹ kújọ́ mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè àdílé àti ọ̀nà yín mú. Ní sì jẹ́ o, ní sì mú, ní tẹ́ni tìkà. Bàbá mi Rótìmí Ọ̀sánayé, mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. Ẹ pẹ́ fún wa o. Iná ò ní tánwọ́ yín. Ọwọ́ yín ò ní kàn sọ̀lẹ̀ àpò láṣẹ Èdùmarè. Elédùmarè á dáàbòbò yín táyà tọmọ tilétilé láṣẹ Èdùmarè. Ǹjẹ́ lọ́jọ́ tòní, nítorí pé mi ò fẹ́ fi àkókò wa ṣòfò, bàbá mi Yorùbá Space TV, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ìrìnsí yín kò ní bí ọmọ aráyé nínú. Ní ṣìrìn o, ní ṣìlẹ̀tẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní yín, ní tẹnugbó bí ọwọ́. Ayé ò ní mú yín lóhùn. Ọ̀rọ̀ ẹnu yín tẹ́ ń sọ, ayé ò ní fi mú yín mọ́lẹ̀ láṣẹ Èdùmarè. Elédùmarè á wà pẹ̀lú yín o, tilétilé táyà tọmọ, àmì àṣẹ Èdùmarè. Mo kí yín o bàbá mi Abíálà Káyọ̀dé, ẹ ṣé gan ni. Wọ́n ní you are welcome. Èmi náà kí yín
ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á wà pẹ̀lú yín, á dilé àti ọ̀nà yín mú láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan ni. Alàgbà Olúfúnṣọ́ Moses Ọlálẹ́yẹ, mo kí yín káàbọ̀ sórí ètò. Elédùmarè á dilé àti ọ̀nà yín mú, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìyẹ, ẹ ní símu, tọmọtọmọ tayàtayà láṣẹ Èdùmàrè. Tẹ́ bá ti ń wo àkọlé mi ń bẹ, ẹ ti mọ̀ wò pé èwo la tún rí gbọ́, kí la tún rí sọ. Ọ̀rọ̀ yìí kì í ṣe ní, ó ti pẹ́ tó ti ń jà ràìnràìn ńlẹ̀, ṣùgbọ́n ó ṣe pàtàkì ká mẹ́nu bà á nítorí pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ káàkiri. Èyí tá a bá rí là ń sọ, ohun tá a bá gbọ́ òun là ń gbé yẹ̀wò. Ọ̀rọ̀ yìí ti ń jà ràìnràìn, ó ti pẹ́, á ti mẹ́nu kàn láwọn ìgbà kan. Ọ̀rọ̀ yìí sì ṣe pàtàkì, ó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n, bígbà tí ẹran oníwo tó bá ń kan nǹkan ni. Bó kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Alàgbà Adédayọ̀ Ọ̀tọ̀lórìn Tóyìn, ẹ káàbọ̀ sórí ètò. Elédùmarè á dilé àti ọ̀nà yín mú, iná ò ní tọ́wọ́ yín o láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Kí ni ọ̀rọ̀ náà? Tẹ́ bá wo àkọlé mi, ẹ rí mo ní èèyàn kan ló gbé gbólóhùn yìí jáde lẹ́nu. Aláwọ̀ funfun ni àwọn tá à ń pè, ìkan náà àwọn tá a lè máa pè, tá a bá ń pè wọ́n aláwọn Europeans, pàápàá jùlọ àwọn tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n yàn wá jẹ, tán kó àwọn èèyàn wa kan lẹ́rú, àbí tí wọ́n ra àwọn èèyàn wa kan lẹ́rú lọ sílùú wọn, tó sì jẹ́ pé títí dòní ìwà pé ká fẹ́ mọ múnisìn kò tí ì tán lọ́wọ́ wọn, ó sì ń tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ ká máa jà ràìnràìn nílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀rọ̀ yẹn gan bí tó ń jà ràìnràìn nílẹ̀ dé bí tó le dé, àwọn èèyàn wa tí àwọn ìran wa, ẹ̀yà wa tí wọ́n kó lẹ́rú, àbí ẹja sọ pé tí wọ́n tà lẹ́rú lọ́jọ́ kìíní àná, tí wọ́n ti bí wọn sí àwọn orílẹ̀-èdè aláwọ̀ funfun wọ̀nyí, tí ọ̀pọ̀lọpọ̀ wọn gan tí wọ́n mọ bí tí ìran wọn tó ti ṣẹ̀ wá ní ilẹ̀ adúláwọ̀. Lọ́pọ̀ ìgbà tí wọ́n bá rí wa, tá a bá jọ ń sọ̀rọ̀ àbí tá a bá jọ ń ṣe, àbí tó bá pàdé wa níbì kan, wọ́n á máa bínú, wọ́n á máa sọ̀rọ̀ pé ìyà tó ń jẹ àwọn àti gbogbo tó ń ṣe àwọn yìí, tí àwa tún wá dé láti ibi tá a ti ń bọ̀, tá à ń fojú ààbò, ojú ẹ̀tẹ́ tá a fi ń wo àwọn, wípé ṣe bí àwọn baba ńlá baba tiwa ló ṣàṣemáṣe tó ta àwọn bàbá tàwọn àti ìyá tàwọn sóko ẹrú, wípé irú àwa gan àti ẹ̀lẹ́tọ̀ọ́ láti máa wá síbí àbí láti máa bá wọn sọ̀rọ̀ àbí máa fojú àbùkù wo àwọn. Wọ́n á máa fojú ẹni láabi wò wá, wọ́n á máa fẹnu tẹ́ńbẹ́lú wa, wọ́n á máa sọ̀rọ̀ òdì sí wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan tẹ́ bá rí wọn tán bá ń ṣe bákan sí yín tán ń bínú, ara ohun tán ti gbọ́ òun náà fi ń ṣèwàáwù. Ó tún wá yani lẹ́nu pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ráwọn èèyàn wa, àìfarabalẹ̀ ká wo àwọn èèyàn pé kódà kí ló mú wọn tí wọ́n rí báyìí, ṣẹ́bi wọn ni. Wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tí ó ka àwọn kún pé àwọn ò já mọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ wọ́n nígbàgbọ́ pé àṣemáṣe báwọn ṣe bára àwọn bí táwọn ti bára àwọn pé àti ọ̀dọ̀ wa náà ló ti wá. Nítorí pé kí ni, bí ò bá sẹ́ni tó fẹ́ tajà kò lè sí ẹni tó fẹ́ rajà. Lọ́pọ̀ ìgbà wọ́n gbàgbé pé bí ò sẹ́ni tó fẹ́ tajà náà, àwọn tán wá tán padà wá ń rajà, wọ́n fẹ́ kàn ní lọ́kàn láti rajà, wọ́n dọ́gbọ́n wá, wọ́n fẹ́ wá jà wá lólè ni, wọ́n fẹ́ jí wa kó, wọ́n fẹ́ kó àwọn èèyàn wa ní tipátipá. Ohun tó fi bẹ̀rẹ̀ gangan nìyẹn, kó tó di pé gbà tó yá ó di pé ó dáa, ẹ̀yin ẹ lọ́mọ kó wọn wá, ẹ wá mọ tà wọ́n fún wa ká máa fún yín lówó. Àwọn ti gbàgbé bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa báwọn èèyàn wọ̀nyí, a máa bá wọn ṣàríyànjiyàn pé kò rí bẹ́ẹ̀ o, báyìí ló rí. Ṣùgbọ́n tí a bá sọ ìtàn, tá a bá fa ọ̀rọ̀, ẹ mọ̀ ọ̀rọ̀ tán máa ń sọ pé tá a bá fa gbùrù, gbùrù á fa gbó. Tá a bá sọ ọ̀rọ̀, tá a bá sọ ìtàn dé àwọn àárín ibì kan, wọ́n ní tí ẹlẹ́bi bá ti mọ ẹ̀bi ẹlẹ́bi kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. A bá ọ̀rọ̀ débi pé àwa náà a mọ̀ rí àpẹẹrẹ pé láyé ìgbà tá à ń sọ yìí, àwọn baba ńlá baba wa kọ̀ọ̀kan wọ́n jayé káyé, wọ́n ṣe àwọn nǹkan kan tó a lè sọ pé ó fẹ́ dàbí pé ó kù díẹ̀ káàtó, pé irú kí ló wù kó máa ṣẹlẹ̀ tí èèyàn ó fi máa ta ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ẹni tó rí bí tiẹ̀ táwọ̀ yìí jọra yín tẹ́ jọ rí bákan náà, tó wà máa ta fún àjèjì.
tí ẹ fi nǹkan kan jọra yín tó sì mọ̀ pé wọ́n fẹ́ kó wọn lọ, wọ́n ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́, wọ́n ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lẹ́sẹ̀, wọ́n á máa nà wọ́n lẹ́gba, wọ́n á máa febi pa wọ́n, òǹgbẹ omi á máa gbẹ wọ́n. Síbẹ̀síbẹ̀ ààrí bí ohun tí ò dáa, a gba àwọn èèyàn wọ̀nyí láàyè kí wọ́n kó àwọn èèyàn wa lẹ́rú lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Lélẹ́yìí tí kì í ṣe ẹ̀bi títí tiẹ̀ àbí ti tèmi, torí mi àti ẹ àsìmẹ́ngbà náà àbá wọn lọ́wọ́ sí i. Ọ̀rọ̀ yà wá máa lọ wájú, a máa lọ ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì wa ní ilẹ̀ adúláwọ̀ nílẹ̀ Áfíríkà, ó ń la àwọn èèyàn wọ̀nyí náà fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ àtọgbọ́n olè náà fi jí tí wọ́n kó lọ sílùú wọn. Títí dòní bẹ́mi àti yín ṣe ń sọ̀rọ̀, wọ́n tò wọ́n sínú àwọn ilé ìgbafẹ́, ilé ìwòran ìgbafẹ́ tá à ń pè ní museum káàkiri àwọn ìlú oníkálukú wọn bí tí wọ́n kó wọn lọ. Àwọn fi ń pa owó, wọ́n fi ń ṣe ọrọ̀ ajé tí wọ́n fi ń túlù tí wọ́n ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tàbá rẹ̀ tó já kíkanjú nínú àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ tó bá gbé ku àwọn aráabí lójú, tó bá bi wọ́n pé ó tẹ̀tò síbí nǹkan àwọn baba ńlá bàbá mi ni, ó yẹ kí ẹ dá padà fẹ́ gbà á. Gbólóhùn kan máa jáde lẹ́nu wọn, wọ́n ní ọ̀ kò sẹ́ni tó sọ pé ẹ̀yin kọ́ lẹ ní, ẹ̀yin lẹ ní, ṣùgbọ́n sí ẹ mọ̀ wúlò ẹ̀ ni, ẹ mọ̀ wúlò ẹ̀ ni ò ní já kó fún yín, torí tá a bá kó fún yín kí lẹ mọ̀ tẹ́ fẹ́ lọ fi ṣe? Ẹ mọ̀ wúlò ẹ̀, à ní kó fún. Wọ́n bá wa jiyàn páwọn òjì, wọ́n bá wa jiyàn páwọn akọ́la ní, wọ́n bá wa jiyàn pé kò yẹ káwọn dá padà, ṣùgbọ́n gbólóhùn yẹn a máa jáde lẹ́nu wọn pé tá a bá kó fún yín ṣe mọ̀ wúlò ẹ̀ ni, kí lẹ fẹ́ fi ṣe? Kí n tó gbàgbé, tẹ́ bá wo orí thumbnail tí mo ṣe, ẹ rí i pé níbi àwòrán yẹn ẹ rí kinní kan tó dàbí diamond báyìí. Mo fi ṣe àkàwé ohun tí a gbọ́ lẹ́nu àwọn tó ń wádìí ìtàn tí wọ́n sọ pé a ní ní ilẹ̀ Yorùbá nígbà kan rí, tí wọ́n ní tí wọ́n bá ń lọ sí ọjọ́ ọjà Ifẹ̀ wípé kinní ni wọ́n máa ń gbé tó máa ń ṣe bíi mọ̀nàmọ́ná tó máa ń múná wá, tó jẹ́ pé nígbà tó bá tàn rokoṣo, àwọn èèyàn máa rí káàkiri gbogbo àgbáyé, àwọn Árábù máa rí, àwọn European máa rí, everybody máa rí. Wọ́n lòun náà máa fi mọ̀ ẹ̀gbẹ́ òní lọ́jọ́ ọjà ibi báyìí báyìí wọ́n ti ń ná ọjà lọ́wọ́, àwọn èèyàn wa máa wá nájà ń bẹ̀. Àwọn tó nímọ̀ ìjìnlẹ̀ Yorùbá wọ́n ní ẹ jẹ́ ká pè ní àlúùlù, wọ́n ní ẹ jẹ́ ká pè ní àlúùlù. Mo ti sọ̀rọ̀ ẹ̀ ń pa ẹ̀ nígbà kan rí, mo ní Olóyè Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, tèmi a máa pè ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lọ́dọ̀ tèmi ni o. Wọ́n sọ̀rọ̀ nípa àlúùlù yìí nígbà kan, wọ́n sọ bó ṣe jẹ́, wọ́n sọ itú tí ó ń pa nígbà tó wà nílé Ifẹ̀ nígbà tí wọ́n ṣe ń lò ó. Ó wá jẹ́ kí n rántí, nítorí èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fíìmù sinimá tí àwọn òyìnbó wọ̀nyí tí wọ́n máa ń ṣe, àti farabalẹ̀ àti wò ó dé àárín kan tó ti já sí pé àti lákíyèsí pé ohun tó ti ṣẹlẹ̀ rí nínú ìtàn òun ló pọ̀ nínú tó máa fi ń ṣe sinimá wọn, àbí ohun téèyàn kan ti sọ fún wọn pé ó wà, àbí tí wọ́n ti ní ìmísí àbí ìran pé yóò ṣẹlẹ̀, wọ́n á máa dọ́gbọ́n, wọ́n á máa fi sínú sinimá. Àwa jókòó á wò ó, àwọn tó bá ti mọ̀ pé irú wà báyìí ó kún ọwọ́ wọn, wọ́n á máa wòye pé kíní tí wọ́n ṣe láàrin yìí kò tíì ṣẹlẹ̀, ǹjẹ́ a ṣeé ṣe pé ó jẹ́ pé ó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n ti gbọ́ pé ó máa ṣẹlẹ̀, òun ló jẹ́ kán fi sínú sinimá yìí. Ara irú àpẹẹrẹ bẹ́ẹ̀ pọ̀ tí mo lè máa tọ́ka sí, tí mo lè máa sọ fún wa. Ẹ rí i pé nígbà kan, ní ìgbà tí ohun tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, eléyìí tí wọ́n ń pè ní ọjọ́ 11 oṣù 9, ṣe ti rántí, nígbà tí àwọn atiláwí, àwọn oníkanranjọ́gbọ́n, àwọn ọ̀bàyéjẹ́ èèyàn tí wọ́n wó àwọn ilé ńláńlá 3 lulẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà, lélẹ̀ tó láàmìlaka tó milẹ̀ títì, tó ṣe àyípadà sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
àti ojú tí a fi ń wo ìdáàbòbò ìlú káàkiri àgbáyé. Ẹ rí pé lára irú àwọn sinimá bẹ́ẹ̀ làwọn kan ti lọ mú àwọn nǹkan kan jáde pé wọ́n ti kìlọ̀ fún wa, wọ́n ti ṣàpẹẹrẹ fún wa sẹ́yìn pé kíní yóò ṣẹlẹ̀. Conspiracy theory la máa ń pè é, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè ní conspiracy theory yìí ọgọ́gán ọ̀nà òun lálákè ń sọ, òun lọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ tó bá fara balẹ̀, tó bá fọpọlọ gbé nǹkan. Ìgbà tí ààrẹ òpìtàn tí wọ́n mú ẹnu bà àlúùlú ilẹ̀ Yorùbá, tí wọ́n sọ iṣẹ́ tó ń ṣe àti bó ṣe rí, mo rántí pé mo ti wo sinimá kan bẹ́ẹ̀ ni tí àwọn òyìnbó yìí ṣe. Èmi ò gbọ́ nípa àlúùlú ilẹ̀ Yorùbá rí, mi ò mọ̀ pa lóhun tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ti wo sinimá kan rí tí àwọn òyìnbó yìí tí wọ́n ṣe. Nínú sinimá yìí wọ́n wá ṣe wípé ohun kan tó jọ mọ́ àlúùlú yìí, kódà ẹ̀dá ẹ̀ gangan tó rí bó ṣe rí òun ni wọ́n lò, wípé ó wà, ó lágbára gan, ó lóhun kan tó ní í ṣe pẹ̀lú ilé ayé tá à ń gbénú ẹ̀. Ó wá wà níbì kan, wọ́n wá ń wá káàkiri, oníkálukú ń wá káàkiri pé èmi ni màá rí, ọ̀dọ̀ wa ló máa wà, ìlú wa ló máa wà. Àwa la gbé sọ́dọ̀ tá a máa wá ṣèwádìí gbogbo agbára tó wà nínú àlúùlú yìí, torí pé àlúùlú yìí ó ní agbára gan. Tí wọ́n bá ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nídìí ẹ̀, ó lóríṣiríṣi nǹkan tó lè ṣe. Ó lè gbé bí iná ó ṣe máa tàn tí iná máa kú, ó lè gbé jáde. As in, it can generate power. I'm talking about electricity. It can attract a lot of things. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nínú sinimá yẹn. Wọ́n wá ń wá káàkiri, oníkálukú ń wá káàkiri pé ibo ló wà, ibo ló wà, ibo ló wà, ibo ló wà, nítorí pé ẹni tó bá rí àbí orílẹ̀-èdè tó bá rí tí wọ́n bá gbé sọ́dọ̀, ìyà ò lè jẹ wọ́n mọ́ títí ayérayé. Ọjọ́ tí ààrẹ òpìtàn wá mẹ́nu bà àlúùlú ilẹ̀ Yorùbá yìí, tí wọ́n wá ń ṣe àpẹẹrẹ tán wá ṣàlàyé pé ààrí àlúùlú yìí mọ́, àmọ́ ibi tó wọlẹ̀ sí, àmọ́ ẹni tó gbé lọ. Ọkàn mi wá lọ síbi sinimá yìí pé sinimá tí àwọn ẹni ṣe tá à ń wò, the same replica àlúùlú yìí ni wọ́n lò nínú sinimá yẹn. Lélẹ̀ tó já sí pé a ṣe é ṣe pé èèyàn kan ti sọ ìtàn kìíní yìí fún wọn, nínú kó jẹ́ pé wọ́n mọbi tó wà, wọn ò fẹ́ sọ síta, àwọn ni wọ́n gbé. Àbáwọn náà ò mọbi tó wà, wọ́n ń wá káàkiri. Àmọ́ nǹkan kan tó dájú ni pé kìíní wà níbì kan, ó wà lọ́wọ́ àwọn kan, wọ́n gbé pamọ́. Àmọ́ ẹ jẹ́ kí gbogbo wa rántí, Yorùbá ẹ̀yin lẹ́ni àlúùlú yìí o, wọ́n jí gbé nílé yín lórí ilẹ̀ yín ni o. Àbáwọn ọmọ àlè kan wọ́n tà fún wọn ni o. Lélẹ̀ tá a sì lẹ́tọ̀ọ́, tá a bá lè kẹ́ẹ́fín, tá a bá mọbi tó wà, a lẹ́tọ̀ọ́ láti béèrè pé kán dá àlúùlú yìí padà. Gbogbo owó tó wù kí wọ́n san tán fi rà á, ká dá owó wọn padà fún wọn, ká gba àlúùlú yìí. Nítorí pé kí ni àwa la ní, àwa lélẹ́dùmarè jogún ẹ̀ fún tó gbé fún. Ó ti di ọ̀rọ̀ olè tó gbé kàkà kí ọba okùnbi tó ti fẹ́ fọ́n, ó ń lọ̀rọ̀ àlúùlú yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ torí ẹ̀ náà ṣe gbé pamọ́ tí wọ́n gbé jáde. Ó ṣeé ṣe pé ó kún ara ohun tí àwọn orílẹ̀-èdè kan ń lò tí wọ́n fi ń ṣe ìmọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ sáyẹ́ǹsì, bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n wọn ò gbé jáde, wọn ò dẹ̀ sọ síta pé ó wà ní sàkání àwọn. Mo lè fọwọ́ ìsọ̀yà fún yín, bẹ́lẹ́dùmarè bá jẹ́ ó ṣeé ṣe fún wa tá a bá mọ ibi tí kinní wà, tá a bá fẹ́ láàfẹ́ gbà padà. Ara gbólóhùn tán máa kọ́kọ́ pè fún wa ni pé a lè mọ̀ wúlò ẹ̀, fún dé èyí wọn ní gbé fún wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ pẹ̀lú àwọn nǹkan mèremère tí wọ́n jí kó tá à ń béèrè, tí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń béèrè lọ́wọ́ pé àwa la lélẹ́yìí, ẹ bá wa dá padà. Gbólóhùn tán máa fi ń dáhùn ni pé ẹ lè mọ̀ wúlò ẹ̀, torí ẹ̀ la ṣe fẹ́ kó padà fún yín. Àbá yín kó pamọ́ síbí. Ṣéèyàn máa ń báyàn kó nǹkan pamọ́ tipátipá ni? Ṣùgbọ́n ṣẹ́bi wọn ni.
ṣebí wọn ni àbẹ́bí àwọn olórí tá a ní Áfíríkà pàápàá jùlọ ẹja mú wá sí ilẹ̀ Yorùbá wa àbẹ́bí àwọn olórí tá a ní lórí ilẹ̀ wa tí wọn mọ̀ yìí tó kàn. Bàbá mi Ọlárinmi Lékan Sóbò ẹ káàbọ̀ sórí ètò yóò yẹ yín kò níyẹ̀lẹ̀ àárí yín pẹ́ o láṣẹ Èdùmàrè agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè ẹ ní tẹ́ o ẹ ní tí ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi Bísí mo kí yín ẹ káàbọ̀ sórí ètò Elédùmarè adílé àti ọ̀nà yín mú àárí yín pẹ́ o. Ẹ já tẹ̀síwájú gẹ́gẹ́ ìyá mi Mariam Onífádé mo ń kí yín ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò Elédùmarè adílé àti ọ̀nà yín mú àárí yín pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè ẹ ní tẹnugbó bí ọwọ́ o ẹ ní sì jẹ ẹ ní sì mu mo ń kí wa káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀ mo wà lórí ẹ̀rọ ayélujára mo wá rí fọ́nrán kan ọ̀gbẹ́ni kan aláwọ̀ funfun ni ó ń sọ̀rọ̀ ó ń pe àwọn èdè kan bẹ̀ kẹ́ fi mọ bí tí ọ̀rọ̀ ti bàjẹ́ dé níbi tí wọ́n ti mọ̀ wá dé. Nàìjíríà ó dìídì pé Nàìjíríà ni Nàìjíríà jáde lára gbólóhùn tó pè jáde lẹ́nu. Màá fi fọ́nrán yẹn sí kájọ tẹ́tí pé ohun tí arákùnrin yìí sọ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o torí wọ́n lẹ́ni tí ò bá gbọ́ títí ẹnu ẹyẹ ẹ̀gà yóò ní ó ń pàtó so ẹ farabalẹ̀ o kọ́rọ̀ mi lè yé yín dáadáa mo mọ̀ pé bàtẹ́ fi wo fọ́nrán yìí ẹ mọ̀dí tó jẹ́ kó máa ká mi lára. Mo kí yín káàbọ̀ bàbá mi Ọlá Àjàlá ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí sí kémi àti ká kọ́kọ́ jọ wò náà kí tó tẹ̀síwájú ẹ já sáré wo fọ́nrán yìí. Telling you that Europeans stole Africa's resources. Now, there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa, and they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it, not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves? I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. But they only produce about 10% of the electricity that a small country like Hungary. Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. I mean, I know you want to have your Wakanda, right? But do you expect white people to give it to you? No, you're supposed to build it yourself. Having said all this, it is of course obvious that we Europeans in the North need to prepare for a possible, potential African rise in terms of technology and therefore also in terms of military capacity. And that means we in Europe need to already start looking ahead and thinking ahead about how we are going to win the war against Africa, because there will be a future war between Europe and Africa. Mo lérò pé gbogbo alágbọ́n tí arákùnrin tó sọ ṣe gbọ́ àlàyé tó ṣe. Ó ní èmi àtẹ̀yin
ó là ń pariwo pé àwọn funfun ni wọ́n ń kó nǹkan ọrọ̀ ajé wa, àwọn ni wọ́n jí wa ní nǹkan kó, àwọn náà ṣe gbá fún wa, àwọn náà ṣe kòkò bàbá sásùn. Ó ní rárá o, ó ní kò rí bẹ́ẹ̀ o, ó ní torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àlùmọ́ọ́nì àtọrọ̀ ajé wa yìí ló sì wà lórí ilẹ̀ wa tó wà ní Áfíríkà. Ó ní àwọn olówó wa, àwọn olórí wa, àwọn tá a rò pé a fojú jọ, ta ni wọ́n ń kó wa jẹ, wípé àwọn ni wọ́n ń tà fáwọn, àwọn rà lọ́wọ́ wọn ni, àti pé àwọn nǹkan àlùmọ́ọ́nì àtọrọ̀ ajé tó wà lórí ilẹ̀ wa tó sì wà ń bẹ̀ báyìí, kí ló dé tá a lè lò ó tá a fi túlù wa ṣe kí ìlú wa dàgbà sókè, tá à ń pariwo, tá à ń complain lójoojúmọ́. Ó ní kí ló dé tó jẹ́ pé Mr. Beast, ìkan nínú àwọn èèyàn wọn ni o, ló ní láti fi ìlú òyìnbó lẹ̀ tó lọ ń gbẹ́ kànga fún wọn ní Kenya. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn ń gbẹ́ kànga fún yàn, wọ́n ń bùyàn ní kọ̀ǹpútà, wọ́n ń bùyàn ní àwọn kìíní bọ́ọ̀lù, wọ́n ṣe gbá fún yàn, wọ́n ṣe kòkò bàbá sásùn. Mo sì ń bọ̀ lórí ìyẹn torí gbogbo ẹ̀ kò sí kankan tí wọ́n ṣe lọ́fẹ̀ẹ́ ń bẹ̀, ó lóhun tó bá dé. Now, ó ní kí ló dé tí ìjọba Kenya tí ò lè gbẹ́ kànga fáwọn èèyàn tó jẹ́ pé èèyàn tàwọn ló ní láti wá bẹ̀ wá máa gbẹ́ kànga fún wọn. Ó wá lọ sórí Nàìjíríà, ó sọ population wa about 220 million. Ó ní a lè pèsè iná tá a máa lò. Ó wá fi wá wé orílẹ̀-èdè míì tó kéré sí wa pátápátá tó jẹ́ aláwọ̀ funfun bíi tiwọn. Ó ní bí wọ́n ṣe kéré tó, wọ́n ń pèsè iná tó jẹ́ pé ó gbé ìlọ́po lọ́nà 10 eléyìí tí Nàìjíríà ń pèsè fúnra wọn pẹ̀lú iye èèyàn tó wà ń bẹ̀ yẹn, ó gbé mi. Ẹ̀yin tí ẹ bá wòye ohun tó ń gbìyànjú àti ṣe ni pé a kàn ń pariwo bá lóhun àlùmọ́ọ́nì, à ń pariwo pé wọ́n ń yàn wá jẹ, ṣùgbọ́n àwa gangan fúnra wa a mọ nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú gbogbo nǹkan àlùmọ́ọ́nì tá a ní tó yẹ káyé dẹrùn fún wa, tó dẹ̀ yẹ kó jẹ́ pé àwa ni ó yẹ kí gbogbo àgbáyé máa wò ní àwòkọ́ṣe wípé àwọn ẹni wọn lóríṣiríṣi kan wọ́n dẹ̀ ń lò ó, ara wájú ni wọ́n pé rárá, àrí bẹ́ẹ̀. Àwọn ìlú tí ò ní nǹkan kan gangan wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń ṣe dáadáa jù wá lọ. Ó mú gbogbo ẹ̀bi yẹn, ó gbé kó àwọn adarí wa, àwọn olórí wa lọ́rùn pé nǹkan tá a bá ní wọ́n ń kó lẹ̀ wa tó ń kó wá sílẹ̀ àwọn adarí wa ló ń kó tí wọ́n ń tà fáwọn. Àwọn rà ń tà wọ́n ni, àwọn ò jí, àwọn òdẹ̀ wá fi tipátipá gbé. Ibi tó ṣe kókó tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kíyèsí dáadáa, ó pe gbólóhùn kan jáde lẹ́nu. Ó láwọn ti mọ̀ báyìí pé lọ́jọ́ iwájú orílẹ̀-èdè Áfíríkà máa dìde, ó máa gbógun ti àwọn. Ó ló táwọn ọmọ wa ṣe báyìí, àwọn á máa múra kalẹ̀ báwọn ó ṣe bá wa jà lọ́jọ́ iwájú, nítorí àwọn mọ̀ pé ó máa ṣẹlẹ̀, kò sígbà tí ò ní ṣẹlẹ̀. Ṣé mọ̀ kan tó fa ọ̀rọ̀ tó ń sọ wọ̀nyí? Ó ní pé àwọn èèyàn kan ń pè fún pé gbogbo àṣemáṣe tí ẹ̀yin aláwọ̀ funfun yìí tẹ́ ẹ ṣe ní ilẹ̀ adúláwọ̀, gbogbo aburú tẹ́ ẹ ṣe fún àwọn baba ńlá baba wa, tẹ́ ẹ tàn wọ́n jẹ, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ pa fún wọn, tẹ́ ẹ káwọn èèyàn wọn lẹ́rú, tẹ́ ẹ kó wọn wá bí, tẹ́ ẹ wá fi wọ́n ṣiṣẹ́ oko, tẹ́ ẹ fi wọ́n dìvẹ́lọ́pù lu tí lu tí wá dàgbà sókè. Ó yẹ kẹ́ ẹ sanwó ìtanràn padà fún àwa aláwọ̀ dúdú. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Àwọn kan nígbàgbọ́ pé lóòótọ́ ni ó tọ́, ó yẹ kẹ́ ẹ sanwó ìtanràn. Àwọn kan ní rárá, kò sóhun tó jọ bẹ́ẹ̀, àwọn òṣìṣẹ́ láabi, kò sí kankan táwọn ṣe. Àwọn èèyàn wọ̀nyí ló ṣe ra wọn bẹ́ẹ̀. Kí tó tẹ̀síwájú, ẹja rẹ́rìn díẹ̀, ẹ dẹ̀ jẹ́ ká ṣàpẹẹrẹ pé ṣóhun tárákùnrin yìí sọ, ṣó parọ́ mọ́ wa ni àbóòtọ́ ló ń sọ. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ nílẹ̀ Nàìjíríà ń bẹ̀ yẹn náà. Àwọn ọlọ́pàá ń ṣe ayẹyẹ kan, wọ́n wá fẹ́ kọ national anthem, wọ́n pèèyàn tó máa kọ national anthem. Ṣé mọ̀ pé tá a bá pè ní national anthem orílẹ̀-èdè, ó jẹ́ ohun tó ṣe pàtàkì.
ó jẹ́ ohun tó jẹ́ pé ohun àpọ́nlé ni àbí bẹ́ẹ̀ kọ́ ni bí ìgbà téèyàn fẹ́ gbàdúrà náà ni pàápàá jùlọ ó tá a bá tún pè ní ológun àbí ọlọ́pàá tó ti di pé èèyàn ń wọ yúnífọ́ọ̀mù yẹn akàkún aṣọ àpọ́nlé akàkún nǹkan àpọ́nlé àbí bẹ́ẹ̀ kọ́ ni ohun tó fẹ́ fara pẹ́ ara èébú àtògúlùtù ọ̀rọ̀ tí arákùnrin aláwọ̀ funfun yìí tó ń jù sí wa ní áfíríkà pàápàá jùlọ ní nàìjíríà ṣé mọ̀ pé ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tá a lò tán yìí tá a fẹ́ lò tán yìí ẹ jẹ́ ká gbọ́ fọ́nrán yìí ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ yín ti rí. Of the national anthem. Arise, O compatriot, Nigeria's call obey, to serve our father's land with love and strength. The labor of our heroes past shall be in vain, to serve with might and might one nation in freedom, peace and unity. Thank you very much, Your Excellencies. I'll please request that we remain standing as we open to page number 2 of the program, where the second stanza of the national anthem is, which will ṣé gbogbo yín ṣe rí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ṣé gbogbo wa la rí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ṣó yé wa àwọn àjọ ọlọ́pàá ni wọ́n ń ṣe ayẹyẹ tí wọ́n ń ṣe nǹkan kan wọ́n dẹ̀ ti mọ̀ pé níbi ayẹyẹ tí wọ́n fẹ́ ṣe ohun tí wọ́n fẹ́ ṣe wọ́n nílò ẹni tí ó kọ orin national anthem nàìjíríà níbẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni àjọ ọlọ́pàá wọ́n wá wò títí wọ́n rí ìkan gbòógì nínú àwọn ọlọ́pàá tó lè ṣe kíni tó lè kọ national anthem ibi tọ́pọlọ wọn tó kúrú dé torí èmi bẹ́mi ṣe jókòó yìí tí mi ò sí ní nàìjíríà mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ wọ́n bá pè mí wọ́n bá ní maikola báwa wá ọmọ kékeré kan tó lè kọ national anthem wàláì mo fọlọ́run búra màá mú jáde fún wọn kódà wọ́n bá ní maikola a fẹ́ ṣèdánwò fún ọ mọ́ mú yàn mọ́ lọ nu iléèwé kankan lọ mú yàn mọ́ lọ lé iṣẹ́ ńláńlá kan lọ mú yàn mọ́ sì mú yàn nu ológun lọ wáyàn kan wá lójú títì lára àwọn tí yà ń jẹ tán rìn kiri tó lè kọ national anthem ní nàìjíríà máa wá jáde fún wọn tó dẹ̀ máa kọ national anthem yẹn tó máa dùn mọ́rán yín tí gbogbo àgbáyé máa gbọ́ tán máa láìkì ẹ̀ tẹ́nìyẹn gan ó gba bẹ̀dó lórí ire tí ó dolókìkí pé ẹ wo common man tí ò níṣẹ́ tó rìn kiri títì ó ní wọ́n mú tí wọ́n kásọ sí lọ́rùn tí wọ́n wẹ̀ fún yìí tó ń kọ national anthem tó sì ń kọ dáadáa kódà wọ́n bá pè mí níjà débẹ̀ tán bá ní maikola lọ mú kan náà àwọn ìyá tí ń tẹ̀fọ́ tán ń taka lọ́jà a fún ọ lóṣù kan kó wá present ẹ̀ fún wa kó wá kọ national anthem mo fọlọ́run bá búra màá bá wọn mú jáde màá wá jáde fún wọn because it takes training bá a bá pe ẹni irú ẹni bẹ́ẹ̀ nínú àwọn ìyá lọ́jà pé ìyá ẹ wá ohun tó fẹ́ kẹ́ ẹ ṣe ní ibi tá a mú yín lọ rèé national anthem nàìjíríà lẹ fẹ́ lọ kọ amọ̀pẹ́ lè mọ̀mọ́ ó yẹ mọ̀ pé já kọ yín how many verses ló wà nínú national anthem yẹn tá a bá gbé yá yẹn jòkó tá a bá kọ tí yá yẹn bá kọ repeatedly tó kọ repeatedly nǹkan kan wà pẹ̀lú nǹkan tá a bá ń pè ní orin bó bá ti mọ̀ tó kọ léraléra tó bá ti mọ̀ ó mọ̀ ni ò lè gbàgbé wàá rántí àbí bẹ́ẹ̀ kọ́ ni
ẹ wo ìdí tí mo ṣe mélèé wá tí mo fi ṣe àpẹẹrẹ tí mo fi gbá ohun tí arákùnrin aláwọ̀ funfun yẹn tó ń sọ nípa àwa aláwọ̀ dúdú pé a ní nǹkan àlùmọ́nì tó pọ̀ a lóríṣiríṣi nǹkan àwa la mọ̀ yẹ àwa la mọ̀ lò pé ká má complain mọ́ ká má accuse àwọn ọmọ páwọn làwọn ṣe gbá làwọn ṣàwo làwọn ṣe kòkò bàbá àsásùn àtọdún wo sọdún wo làwọn ti fi wálẹ̀ títí dì sí pé àwa la ṣe ń ya kótílétà táǹkó nǹkan àwọn baba ńlá baba wa táwa ń tà fáwọn àbí bẹ́ẹ̀ kọ́ ni ṣé àwọn pé mi àti yín àti gbọ́ nínú ìtàn wípé ọ̀pá Ọ̀rànmíyàn gangan tó jẹ́ original ó ti lọ arúmọjẹ ló wà ń bẹ̀ tá à ń wò gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ nítorí pé wọ́n náà ti ṣe àyẹ̀wò ẹ̀ àlàyé tí wọ́n ń ṣe kò bá nǹkan tí fòrẹ́nsìkì tó ń fi díẹ̀ lélẹ̀ ọdún tí wọ́n ń sọ pé ọ̀pá Ọ̀rànmíyàn ó ti wà ń bẹ̀ kò bá ara àwọn èròjà tán bá lára ọ̀pá tó wà ń bẹ̀ yẹn kò bá a mu kò jọra wọn ó wá fẹ́ jẹ́ kó máa dàbí pé àwọn tó ń pàtàn pa ọ̀pá Ọ̀rànmíyàn ó fẹ́ jẹ́ kó máa dàbí pé irọ́ ni wọ́n ń pa ohun tí wọ́n ń sọ kì í ṣe tòótọ́ ara tó tún jọ mọ́rú bẹ́ẹ̀ ẹ wo ilé bàbá wa àgbàlagbà akíkanjú ọmọ Yorùbá ara àwọn tí ò fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́ tí wọ́n jà takuntakun tán jà fitafita bàbá wa Ògèdèngbé Agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà ẹ wo ibi tí wọ́n sin bàbá yẹn sí mo rántí interview yẹn gbà tí Ààrẹ Òpìtàn lọ síbẹ̀ tí ọmọ bàbá wa àwọn ni wọ́n sì wà lórí ipò bàbá wa yẹn lénìí tí wọ́n ṣàlàyé fún wa ìyẹn bàbá wa tán jẹ́ ọba ńlá tilẹ̀ Ìjẹ̀ṣà lénìí wọ́n ní níbi burial ground tán sin bàbá wa yẹn sí wọ́n mú ẹ̀wọ̀n chéènì wọ́n fi chéènì àwọn chéènì kan wọ́n fi gáàdì ẹ̀ ẹ mọ̀ pé bíi pé wọ́n fi nǹkan gáàdì nǹkan sódà táwọn bá wá bẹ̀ kán má máa rìn wọ ibi sàárè yẹn àwa nínú àlàyé tí bàbá wa yẹn wá ń ṣe wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn èèyàn bá wá síbi tí wọ́n sin bàbá wa Ògèdèngbé sí wọ́n ní tán bá ń porí bàbá wa Ògèdèngbé pé wọ́n bá ti ń porí wọn chéènì yẹn máa ń mì bí ìgbà tó jẹ́ pé ẹni tó ń porí ẹ̀ ó ń gbọ́ nínú ilẹ̀ ó wá ń kan sára sí wọn pé òun ń gbọ́ o ó ti yé yín ṣùgbọ́n lẹ́ẹ̀ni tẹ́ bá débẹ̀ wọ́n ti tú chéènì yẹn lọ àwọn ọ̀bàyéjẹ́ akótilétà ọmọ kan wọ́n ti dọ́gbọ́n lọ síbẹ̀ wọ́n ti kó chéènì yẹn tẹ́ bá wádìí ẹ̀ wọ́n ti tà fèèbó ó ṣeé ṣe òyìnbó ti wá síbẹ̀ òyìnbó ti fojú ríran mẹ́rin ìrí nítorí pé ìgbà tí bàbá wa gan tí wọ́n wà nílé ayé nígbà tán sì ń ṣe ọlá òyìnbó kan sára sí bàbá yìí ẹ̀yin tí ẹ bá mọ̀ tán ẹ lọ gbọ́ tàn yẹn dáadáa ìgbà tí bàbá Ògèdèngbé Agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà tán wà láyé nígbà tí wọ́n ń jagun òyìnbó gbọ́ ìròyìn lẹ́nu òyìnbó ẹgbẹ́ ẹ̀ nípa itú tí bàbá pa lójú ogun tó fi di pé òyìnbó ń sanwó ìrìn àjò ìgbafẹ́ wá sí Nàìjíríà láti wá wo Ògèdèngbé Agbógungbòrò akíkanjú jagunjagun mo sọ̀rọ̀ kan ṣáájú lẹ́ẹ̀kan mo ní ọ̀pọ̀lọpọ̀ sinimá tá à ń wò tí àwọn òyìnbó wọ̀nyí tí wọ́n ń ṣe mo ní wọ́n máa ń mú nínú ara àwọn tọ̀ntàn ti gbọ́ káàkiri tí àwọn baba ńlá baba wọn ti sọ fún wọn àbí àwọn nǹkan kan tí wọ́n ti gbọ́ ròyìn àbí tán ti rápẹ̀rẹ̀ pé ó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú mo ní wọ́n máa fi sínú sinimá ó ní sinimá kan tí wọ́n ṣe tí wọ́n pe àkọlé ẹ̀ ní the horseman of sleepy hollow the horseman of sleepy hollow ẹ lọ wo dáadáa ẹ lọ wo sinimá yẹn dáadáa ẹ wá lọ gbọ́ ìtàn bàbá wa Ògèdèngbé dáadáa itú tí bàbá wa Ògèdèngbé tí wọ́n pa lọ́jọ́ ayé wọn lójú ogun ó wà lára ohun tí wọ́n ṣe àpẹẹrẹ nínú the horseman of sleepy hollow ó wà lára àpẹẹrẹ itú tí òyìnbó tí wọ́n ń pa nínú sinimá the horseman of sleepy hollow ẹjọ́ ẹni tó bá gbọ́n tí mo sọ yẹn dáadáa ẹ bá mi kọ síbẹ̀ torí ẹni tó bá fẹ́ lọ yẹ̀ wò ẹ má bínú ẹ fún mi ìṣẹ́jú kan kí n sáré kọ nígbà tí bá ń ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n tú fọ́nrán arákùnrin yẹn gbé sójú ràn yín kẹ́ tún tú ohun tó sọ gbọ́.
For a while, you must have heard about a ton of Africans telling you that Europeans stole Africa's resources. Now, there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa, and they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it. Not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves? I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa. But they only produce about 10% of the electricity that a small country like Hungary. Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. I mean, I know you want to have your Wakanda, right? But do you expect white people to give it to you? No, you're supposed to build it yourself. Having said all this, it is of course obvious that we Europeans in the North need to prepare for a possible, potential African rise in terms of technology and therefore also in terms of military capacity. And that means we in Europe need to already start looking ahead and thinking ahead about how we are going to win the war against Africa, because there will be a future war between Europe and Africa. Now, ẹ ṣé gan ni bàbá mi Waris Jinadu, ẹ ṣé gan mo rí pé ẹ ti bá mi kọ síbẹ̀, ẹ ṣé gan ni mo mọ̀ lóore o. Thank you so much for that help. Bàbá mi Adéṣọlá Adémọ́lá, yes, you are right. Ara àwọn nǹkan wa nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló wo sinimá tí Fẹ́mi Adébáyọ̀ ṣe látòrí Agẹṣinkólé wá sí orí kí ni wọ́n ń pè é, Jagunjagun. Bákan náà ọ̀pọ̀lọpọ̀ ló ń wo eré tí ọmọ bàbá wa olóògbé Adélove tí wọ́n ń ṣe. Ìyẹn alàgbà Kúnlé Afọláyan. Ẹ mọ̀ ó ṣe figurine, ó ṣe October 1st, dẹ̀ ó tún ṣe àwọn oríṣiríṣi míì bẹ́ẹ̀ níbi tó ti ń gbé àwọn ìtàn ilẹ̀ Yorùbá lárugẹ tán ti ń gbé jáde. Tó dẹ̀ jẹ́ àwọn ìtàn gidi tí wọ́n jẹ́ ojúlówó tó ń ṣe atọ́ka sí àwọn nǹkan kan fún wa tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Bákan náà bàbá wa Túndé Kèlání, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ṣe oríṣiríṣi àgbékalẹ̀ àwọn eré ọpọlọ tó gbé àṣà wa lárugẹ tó kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa àwọn baba ńlá baba wa nílẹ̀ Yorùbá. Lára irú eré bẹ́ẹ̀ ni èyí tí bàbá wa alàgbà olóyè Alhaji Karim Adépọ̀jù bàbá Wándé tí Olúwa nílẹ̀. Bàbá wa Túndé Kèlání wọ́n tún ṣe àgbékalẹ̀ eré tí à ń pè ní Agogo Èèwọ̀, Ṣàwòrò Idẹ, The Narrow Path àti àwọn eré míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń ṣe àgbékalẹ̀ àwọn ojúlówó ìtàn nílẹ̀ Yorùbá tó ń ṣe ìpolówó àwọn àṣà àti ìṣe wa. Ìwọ tó bá ń wádìí àṣà wa àti ìṣe wa nípa ètò ìgbéyàwó, go and watch The Narrow Path. The Narrow Path. Ẹ jọ̀ọ́ ẹ tó bá gbọ́ mi yé dáadáa ẹ bá mi kọ síbẹ̀ torí ẹ tó bá fẹ́ lọ wò ó. Ó wà lórí YouTube, ẹ ní láti wá ká, ìṣòwò lẹ máa fi wò ó. All these things are free. The Narrow Path tí bàbá wa Túndé Kèlání tí wọ́n ṣe àgbékalẹ̀, ẹ lọ wò ó dáadáa. Ẹ kọ́ ẹ̀kọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà àti ìṣe wa níbẹ̀. Lára ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ àgbàlagbà àti ẹ̀yin ìyá wa tẹ́ jẹ́ àgbàlagbà tẹ́ wà lórí ètò nísìnyí. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Inú mi á dùn tí n bá lè rẹni tó lè dá mi lóhùn. Kí ni wọ́n ń pè ní ìyàwó àsàǹtẹ?
kí ni ìtumọ̀ ìyàwó àsàǹtẹ nílẹ̀ Yorùbá? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni wọ́n ń pè ní ìyàwó àsàǹtẹ nílẹ̀ Yorùbá? Ẹ bá mi kọ síbẹ̀. Ẹni tó bá mọ̀ ẹ bá mi kọ síbẹ̀ nínú ẹ̀yin bàbá wa àti ìyá wa tẹ́ jágbàlagbà. Kí ni wọ́n ń pè ní ìyàwó àsàǹtẹ nílẹ̀ Yorùbá? Ẹ bá mi kọ síbẹ̀. Ẹ má gbàgbé mo nílò ẹ bá mi kọ táìtù sinimá tí mo sọ yẹn. Ok, mo tẹ̀ tí ń kọ fúnra mi. The narrow part. Mo ń wá àgbàlagbà kan lórí ètò àbí ẹni tó bá mọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá dáadáa. Ẹ bá mi dáhùn béèrè yẹn. Kí ni wọ́n ń pè ní ìyàwó àsàǹtẹ? Kí ni ìyàwó àsàǹtẹ nílẹ̀ Yorùbá? Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ló máa ń ṣẹlẹ̀ tó máa fi ń lo gbólóhùn yẹn pé ìyàwó àsàǹtẹ ni? Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ bá fẹ́ mọ̀ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ wo the narrow part. Ẹ máa bá ìtumọ̀ ẹ̀ pàdé ńbẹ̀, ó máa yé yín yégéyégé. Gbogbo àwọn kìíní ó ṣe kókó, ó ṣe pàtàkì nítorí pé tí nǹkan bá sọnù tá a bá fẹ́ padà wá rí, a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ padà sẹ́yìn ká wò ó níbo la ti miss ẹ̀. Kí ni àwọn nǹkan tó yẹ ká rántí, tó yẹ ká mọ̀ tá a rántí tá a mọ̀? A gbọ́dọ̀ mọ̀ wọ́n. Kí ni wọ́n ń pè níyàwó àsàǹtẹ nílẹ̀ Yorùbá? Ẹ ṣé ìyáàfin Mariam Onífádé, mo pàtẹ́wọ́ fún yín. Ẹ gbà in fact ẹ wo mo bẹ́rí fún yín. I respect you ma. Bẹ́ẹ̀ ni bàbá mi Waris Jinadu, bàbá wa Túndé Kèlání. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ẹ lọ wo the narrow part. Ẹ má ro ti táìtù yẹn o. Ẹ má ro ti táìtù yẹn. Everything in there is depicting the Yoruba culture and tradition for you. It's a lot of lessons to be learned in there. And when you learn about your tribe, when you learn about your culture as regards weddings, marriage, maybe you will have a change of attitude. Maybe you will know how to approach this subject. Maybe you will know how to talk to our younger ones. Maybe we will find a path to correct our mistakes. Eléyìí tó bá yẹ ká ṣe àtúnṣe ń bẹ. Ẹ ṣé ìyá mi Mariam Onífádé, ṣé ìyá mi ni àbí bàbá mi Ìdòwú Owólabí? Gbogbo yín lẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, you are absolutely right. Ìyàwó tí wọ́n jí gbé, ìyàwó tí wọ́n lọ ilé lọ tọrọ ẹ̀, tí wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe gangan. Ó ti yé yín? Òun ni wọ́n ń pè níyàwó àsàǹtẹ nílẹ̀ Yorùbá. Ó ní ìtumọ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi Ìdòwú Owólabí. Bẹ́ẹ̀ ni ẹ gbà mi ò bá yín jiyàn. Ẹ wá rí àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn bàbá mọ́nimọ́ni wọ́n máa pèdè kan. Wọ́n ní wọ́n fún ọ lẹ́gbàá, kì í jẹ́ kẹ́gbàá jọjú. Àtẹ̀yìn àti màmá wa Mariam Onífádé, ohun tí mo fẹ́ fún yín mi ò ní sọ. Àmọ́ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Títí ọjọ́ Sátidé tó ń bọ̀, tá a bá jọ wà lórí ètò, ohun tí wọ́n fún yín, Elédùmarè á tọ́ wa sọ́nà. Wọ́n fún ọ lẹ́gbàá ìjẹ́kẹ́gbà àjọjú. Ẹ má jẹ́ ń tí ìṣèlérí, ẹ má jẹ́ ń sọ ohunkóhun. Àmọ́ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, bó bá dọjọ́ Sátidé tó ń bọ̀, Elédùmarè á tọ́ wa sọ́nà. Elédùmarè á kọ́ wa mọ̀ ṣe. Now, ẹ jẹ́ àtẹ̀síwájú. Ẹ wo arábìnrin tí wọ́n gbé jáde. Ẹ wo arábìnrin tí wọ́n gbé jáde tó wá kọ national anthem yẹn. Fún ẹ̀yin tẹ́ bá ti rí, ẹ ti mọ̀ ohun tó ṣẹlẹ̀. Àwọn àjọ ọlọ́pàá ni wọ́n ń ṣe ètò kan. Wọ́n ń ṣe ayẹyẹ. Oríṣiríṣi èèyàn ló péjú pésẹ̀ síbẹ̀. Ayẹyẹ yìí
wọ́n kálẹ̀ wọ́n ṣe àfihàn ẹ̀ lórí ẹ̀rọ ayélujára wọ́n ṣe lórí TV stations lélẹ̀ tó já sí pé gbogbo ayé ló ń wo ayẹyẹ yìí arábìnrin tẹ́ ẹ rí tó kó aṣọ ọlọ́pàá wọ̀ yẹn kì í ṣe ọlọ́pàá o kò kì í ṣe ọlọ́pàá o gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń sọ fún wa tá à ń gbọ́ sìn wọ́n ní òṣèré orí ìtàgé ni ìkan lára àwọn actress òun ni arábìnrin yẹn gẹ́gẹ́ bí ohun tó ń sọ ni o bọ́tẹ́ bá bí èmi ò gbọ́ orúkọ arábìnrin yẹn rí mi ò dẹ̀ mọ̀ rí àmọ́ wọ́n ń ṣàlàyé fún wa sí pé actress ni wọ́n wá kó aṣọ ọlọ́pàá sí lọ́rùn wọ́n ní kó wá kọ national anthem nítorí pé wọ́n fẹ́ ṣe àfihàn ẹ̀ fún gbogbo ayé lójú ti ẹni tó rẹkọmẹ́ǹdì ẹ̀ àbí tó fi sí ààyè yẹn pé kó lọ ṣe tó ṣe yẹn lójú tẹnìyẹn sẹ́niyẹn fẹ́ ràn lọ́wọ́ ó fẹ́ polówó ẹ̀ fáyé rí ara ń tàdé ń sọ fúnra wa nìyẹn pé ó dìgbà tá a bá tó mọ̀ lọ́rọ̀ pé ẹni tó bá tọ́ sí nǹkan tó yẹ kó ṣe nǹkan tó mọ̀ nípa nǹkan òun ló yẹ ká máa gbé síbẹ̀ kì í ṣe pé torí pé lágbájá ti mọ̀yàn àbí torí pé lágbájá ti rìnrìn kúrìn ó ti ṣàṣemáṣe pẹ̀lú lágbájá ẹnìyẹn wá wà ń pò kó wá ti síbẹ̀ pé oníkẹ́ gbé síbẹ̀ ó mọ̀ ṣe kò mọ̀ ṣe ara oko ọ̀rọ̀ àti eékú tí arákùnrin aláwọ̀ funfun yìí tó ń jù sí wa òun náà lẹ rí tó tún ṣẹlẹ̀ yẹn ó lè má jámọ́ nǹkan kan lójú wa ó lè dàbí pé nǹkan kékeré ni ẹgbẹ́ what's the big deal about it kò rí national anthem kọ ẹjọ́ ìgbà wo ni wọ́n ní máa dèrè ọ̀rọ̀ lára wa ìgbà wo ni wọ́n ní máa sọ fún wa pé a lè dá nǹkan kan ṣe fúnra wa àfi tó yìnbó bá ṣe fún wa arabi tí àwọn ọ̀rọ̀ yẹn ti ń wáyé nìyẹn common national anthem tí wọ́n lè pe ọmọ ìkan nínú àwọn ọmọ officers gan pé ẹ lọ prepare ọmọ yìí òun ló máa kọ national anthem níjọ́ yẹn tọmọ yẹn á dẹ̀ jáde tó máa kọ tó máa lọ lóhùn geere tí ò ní sí wàhálà tá a tún jẹ́ àpọ́nlé wípé ọmọ kékeré ló kọ national anthem èmi mọ àwọn ọmọ 4 years old 3 years old kan tó jẹ́ pé tó máa gbé wọn jáde wọn máa kọ national anthem yẹn tí wọ́n ní sígbé síra wọn òun lẹ rí tí wọ́n tún ṣe yọ́bọyọ̀bọ wọ́n wá lọ gbé wèrè kan bóyá toró ti ń tẹ̀dílẹ̀ fáwọn ọ̀gá kan nu ọlọ́pàá bóyá ó ti rìnrìn kùnrin wọ́n ti bá ṣaṣe máṣe wọ́n wá sọ pé wọ́n máa sanwó fún dé àwọn àgbé síta àwọn ò fi hàn fáráyé rí ọpọlọwọ tó wá sọ fún wọn pé kọ́ pé jókòó pé ó yá tẹ̀ wá kọ national anthem yẹn létí wa ká gbọ́ kó tó lọ fún wa ní national disgrace àti international disgrace torí lè ti kúrò ní national disgrace ó ti di international disgrace àwọn èèyàn ti rí fọ́nrán yẹn káàkiri ayé òní kọ́ làwọn èèyàn ti ń ṣe àṣìṣe nínú ká kọ national anthem ìyẹn kọ́ ni problem tó wà ń bẹ̀ the problem there is people are surprised that somebody can put on a paramilitary uniform in Nigeria and murder the Nigerian national anthem like that. How did that happen? Àwọn wo ló wà nídìí ètò yẹn? By now, ó yẹ kán ti yọ àwọn kan ṣẹ́ bẹ́ẹ̀ ni. Bí ẹ̀ṣẹ̀ yẹn ṣe kéré tó, ó yẹ kán ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn kan bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ó yẹ ká gbọ́ pé wọ́n ti fáyà gbogbo àwọn tó wà nídìí ètò yẹn tí wọ́n mọ̀ nípa bọ́n ṣe gbé arábìnrin yẹn sórí stage tí wọ́n kó aṣọ ọlọ́pàá sí lọ́rùn pé kó wá kọ national anthem. Ó yẹ ká ti máa gbọ́ báyìí. But up till now, èmi àti yín mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣe sí. It's just another incident. Everybody will move on. Tó bá jẹ́ pé ohun tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn náà ni bí wọ́n ṣe rándanrandan tí wọ́n lọ gbé ẹni tí ó mọ̀ ń pa ẹ̀ síbẹ̀ náà nìyẹn wọ́n á tún fẹ̀mí àwọn èèyàn ṣòfò wàhálà àtúndé lélẹ̀ tó ń tọ́ka sí ohun tí arákùnrin aláwọ̀ funfun yẹn ń sọ pé àwọn kọ́ làwọn kó bá wa àwọn baba ńlá baba àwọn kọ́ ni wọ́n ṣe ohunkóhun fún wa àwa la fìyà jẹra wa àwọn tá a pè lólórí wa ló fìyà jẹ wa àwọn tá à ń tẹ́tí sí tá à ń tẹríba fún tá à ń sátẹ̀lé àwọn náà ń kó yàjẹ wa àwọn náà ń kó nǹkan wa tà fáwọn àwọn ò jìnnà àwọn rà ní wípé wá ìta wá ń accuse àwọn pé àwọn lọ̀bàyéjẹ́ èèyàn pé àwọn ò kì í ṣọ̀bàyéjẹ́ o
àwọn baba ńlá baba wa àtàwọn tá ń pè lólórí wa lẹ́ni àwọn lọ́bàáyé jẹ́ tí wọ́n tó ń kó ti létà fáwọn pé ká má accuse àwọn ọmọ. Ó dẹ̀ tí a ti rí wa pé àwa aláwọ̀ dúdú táyé ti sìn àti lajú adẹ̀ ti gbọ́n adẹ̀ ń béèrè adẹ̀ ń jà fẹ́tọ̀ wa. Òun lòun náà ṣe ń fi gbólóhùn lẹ̀ nísìnyí pé àwọn onídìjúmọ́ rí káwọn kan ró ló fà ńgbà tá a bá dé o àwọn náà lọ́mọ gbára dìde wá nítorí pé àwọn mọ̀ pé ìjọ yẹn ń bọ̀ ó dín kan lénìí nígbà tí Áfíríkà ọ̀la àwa ọmọ ìpín àwa náà máa dàgbà sókè. Ẹ̀rí pé ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ńgbà táwa náà bá improving science and technology lélẹ̀ tóun náà mọ̀ pé ó máa ṣẹlẹ̀ toró mọ̀ pé káàkiri àgbáyé lénìí tá a bá ń sọ̀rọ̀ pé àwọn tó ní ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ń ṣe àgbékalẹ̀ nǹkan kan lóríṣiríṣi nínú science and technology ó mọ̀ pé àwọn ọmọ aláwọ̀ dúdú ló pọ̀ ń bẹ̀ ni wọ́n dẹ̀ wà níwájú. Ó ń rò ó pé pẹ̀lú gbogbo ariwo tí wọ́n ń gbọ́ káàkiri ẹwà àwọn orílẹ̀-èdè kan sì ní ilẹ̀ adúláwọ̀ tí àwọn Faransé tí wọ́n kó wọn lẹ́rú tí wọ́n gba òmìnira ṣe pé gbogbo wọn ti yarí sí pé kí Faransé máa lọ kí Faransé máa ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ọmọ. So gbogbo wọn náà ti ń rí nísìnyí pé àwọn aláwọ̀ dúdú tòde òní wọ́n ti gbọ́n wọn ò gbára wọn lẹ̀ ìjọ kan ó jẹ́jọ́ kan wọn ò béèrè ikú tó pa àwọn bàbá wọn lọ́wọ́ wa. Òun ló ṣe ń fòun lẹ̀ pé a mọ̀ pé ẹ̀ ń bọ̀ àmọ́ àwa náà lọ́mọ gbára dìde yìí ṣé nínú pé àwọn ẹni báwọn wà níwájú à ń lé wọn a fẹ́ lé wọn bá àti ìbá wọn already àwọn tó ti ń rìn síwájú wọn tó ti ń tẹ̀síwájú sí ẹ̀dẹ̀ ní ká jókòó ti àwọn wèrè àwọn dìndìnrìn tí wọ́n lè organize event lásán kan gbẹ́ tó máa kọ national anthem jáde tí ó dẹ̀ kọ́ gerege tí ò ní sí wàhálà ẹni ká jókòó tì wọ́n ká máa tẹ́tí sí wọn ká dòkó pẹ̀lú wọn ká máa bá wọn rojọ́. So ìjọ wo la máa tó wá ráyè wípé a fẹ́ lọ ṣe kí ni a fẹ́ gba gbogbo ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn tí ẹ̀tọ́ wa wà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni bàbá mi Olúwọlé Bákàrè bọ̀ èmi lè fọwọ́ ẹ̀ sọ̀yà mo lè sọ fún yín mo mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn arẹwà obìnrin tán wà nínú iṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa kọ national anthem yẹn tó yẹ pé gbogbo wa máa dìde a máa salute wọn a máa bẹ́rí fún wọn. Àmọ́ nǹkan tìjú níláńlá òun ló jẹ́ fún gbogbo irú àwọn obìnrin bẹ́ẹ̀ tán wà nínú iṣẹ́ ọlọ́pàá. If they cannot rise up and challenge everybody involved in that event wípé báwo lẹ ṣe tírú eléyìí ṣẹlẹ̀. If they cannot rise up and challenge them and call them out wípé ẹwọ́ bẹ́ẹ̀ ṣe lọ bà wá lójú jẹ́ ṣé bẹ́ẹ̀ ni ọlọ́pàá ṣe wá bàjẹ́ tó. The same àwọn ọlọ́pàá yìí náà la máa rí wọ́n máa assign wọn sí àwọn olóṣèlú àtàwọn olówó wọ́n á ní kí wọ́n máa tẹ̀lé àwọn àfáà àtàwọn pásítọ̀ káàkiri wọ́n máa wá báyàwó pásítọ̀ ìyàwó àfáà ìyàwó politician àti ìyàwó olówó wọ́n máa bá wọn gbé báàgì káàkiri pátì. Wàhálà ń ṣẹlẹ̀ ń lù ajínigbé ń kidnap Boko Haram ń ṣe tiwọn a nídìí àwọn ọlọ́pàá yìí láti máa dáàbò bò lù àárí wọn lò wọ́n pín wọn sọ́wọ́ wọ́n ní kán máa tẹ̀lé ìyàwó olówó ìyàwó pásítọ̀ ìyàwó àfáà kán tẹ̀lé pásítọ̀ kán tẹ̀lé àfáà kán tẹ̀lé olóṣèlú ìyàwó à ń jẹ gbogbo mẹ̀kúnnù ò mọbi tá à ń tẹsẹ̀ bọ̀ láàrin ìlú mọ́ àwọn pín wọn mọ́wọ́ wọ́n fi wọ́n ń ṣààbò fúnra wọn. Níwà gbogbo wàhálà tí mẹ̀kúnnù dẹ̀ ń fèsì àwọn olówó wọ̀nyí àti gbogbo àwọn tó ń pera wọn ní ẹ̀líìtì wọ̀nyí àwọn náà lọ fọwọ́ wọn fa gbogbo wàhálà ìwọlé wa fún wa o. Ọlọ́pàá tó tún yẹ kó máa dáàbò bo gbogbo wa wọ́n pín wọn mọ́wọ́ ẹ wàá máa rí odidi inspector of police tó so ráǹkì mápá a lọ máa báyàwó olówó bu oúnjẹ sínú pléètì ní patí a máa gbé pléètì oúnjẹ káàkiri baálé ilé fún ìyàwó kan nulẹ̀ nìyẹn o. Ọlọ́run ò ní fi àtijẹ àti mú ẹ̀mí àti ò ní fi síbi tó nira.
àmọ́ àwọn àgbà bọ̀ wọ́n pòwe wọn ní àkúkú ìjòyè ó sàn jẹnu mi ò kálù lọ. All these people need to wake up, rise up, and challenge whoever they need to challenge and let them know pé kì í ṣe ohun tí mo sign up fún lélẹ́yìí. We know it's going to be tough. Àmọ́ kó máa fìyà jẹ wọ́n, àmọ́ oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. Ó kọ́ ẹ̀rọ tá a fi ń sọ fọ́pọ̀lọpọ̀ wọn pé tá a bá ló yá tá a bá ń pariwo ẹ darapọ̀ mọ́ wa kò ń ṣe tara wa là ń jà fún ti gbogbo wa ni. Kò sẹ́ni kankan tó ní any special interest in anything. It's for the benefit of everybody. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ ohun tó tọ́ la mọ̀ ohun tó yẹ. Pé irú àwọn ọlọ́pàá iná ó láǹfààní oríṣiríṣi nǹkan tó yẹ kán máa jẹ. Irú àwọn sójà yìí ó láǹfààní oríṣiríṣi nǹkan tó yẹ kán máa jẹ. Lélẹ̀ tí wọ́n lẹ́tọ̀ọ́ sí tí wọ́n rí lọ́wọ́lọ́wọ́ tán wà yìí. Ó la ṣe ń pariwo fún pé tá a bá ló yá ẹ má fojú ọmọ burúkú wò wá. Ẹ rántí pé àǹfààní tí ìjà tí yín náà wà nù tá à ń jà. Ó la ṣe ń pariwo fún gbogbo àwọn bàbá wa tán jẹ́ baálẹ̀ tán jẹ́ ọba tán jẹ́ gbogbo ẹgbẹ́ ẹ̀. Tá a bá ń pariwo ẹ̀yin lẹ máa jẹ ọrọ̀ àti adùn tó pọ̀ jù nínú tá à ń pariwo lé lórí pé ẹ jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó wáyé kó dá dúró. Ẹ̀yin lẹ máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó wà ń bẹ̀ kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo ẹ̀ ló fẹ́ jàǹfààní ẹ̀. Ẹ ràn wá lọ́wọ́ ẹ fọwọ́sowọ́pọ̀ ẹ jẹ́ kó orílẹ̀-èdè Yorùbá wáyé. We need to change all this status quo. Kò sí nǹkan kan tó ṣe é túnṣe ní Nàìjíríà yẹn mọ́. This is just a waste of time. Ìlú tó wà tó jẹ́ pé a lè pèsè iná tá a máa lò fúnra wa. Meanwhile, you have individuals that can and are ready to do that. Àmọ́ àwọn èèyàn ọlọ́pọlọ pípé tó ń mọ bá ṣe lè ṣètò àgbékalẹ̀ tí iná máa tàn tí ò dẹ̀ ní kú. Ṣùgbọ́n ìjọba ò ní jẹ́ kán ṣe. Common councillor ládùúgbò tó bá rí ẹ tó bá ní ó fẹ́ ran àwọn àdúgbò lọ́wọ́ ó fẹ́ ṣe iná tí gbogbo àdúgbò máa lò. Òun ló máa kọ́kọ́ gbógun tiẹ̀ tó máa bẹ̀rẹ̀ wàhálà. You know why? Ó ti rí ẹ gẹ́gẹ́ bí enemy àti antagonist. Ìwọ ló fẹ́ bá du ìbò ní next election tó ní jẹ́ wọlé. Ó máa rí ẹ bí ẹni tó jẹ́ pé ohun tó fẹ́ ṣe yẹn òun ló fẹ́ fi báyìí àwọn èèyàn. Even tó bá jẹ́ pé ó fẹ́ fi báyìí àwọn èèyàn ni ohun tó dáa lóhun tó fẹ́ ṣe náà. Because you are trying to provide the social amenities that the government is supposed to provide, but they are not doing that. They have failed. But you want to provide it. So if the people so choose pé you are the one they want to be representing them nítorí ohun tó ń ṣe, there should be no problem with that. But every politician will see you as an enemy the moment you take that bold step. Bóyá mo fẹ́ ran àwọn èèyàn mi lọ́wọ́, mo fẹ́ pèsè iná tó máa kárí gbogbo agbègbè yìí. Bọ́n ṣe àtàkì ẹ̀ tó ń pè ẹ́ lẹ́jọ́ bó lẹ́tọ̀ọ́ àti ṣe bẹ́ẹ̀ náà máa rán aya assassin aya killer àti gbogbo ẹ̀ṣẹ̀ pé kán máa lé ẹ kiri nítorí pé o ti fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn. Òun ló ń fúnrú àwọn èèyàn bí arákùnrin yìí lọ́rọ̀ sọ tó dàbí pé gbogbo wa kò sẹ́ni tó gbọ́n láàrin wa tó jẹ́ kó dàbí pé àmọ́ yìí tó kàn àmọ́ nǹkan tó yẹ ká ṣe àmọ́ ibi tó yẹ ká gbà àmọ́ ibi tó yẹ ká lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ọgbọ́n lórí ló ní ìlànà ló ní ètò tó jẹ́ pé tán bá gbà wọ́n láàyè láti execute ẹ̀ a lot of things will change, a lot of things will improve. But àwọn tán láwọn ń ṣèjọba wọ́n ní gbà wọ́n láàyè nítorí pé wọn ò fẹ́ jẹ́ kán tú nǹkan kan ṣe. Nínú gbogbo tó wà lẹ́yìn làwọn ti ń jẹ náà ti ń mu. Bẹ́ẹ̀ ni o, bàbá mi wà rí ìjìnàdù, you are absolutely right. Oríṣiríṣi atrocity àṣemáṣe òun ni wọ́n ń ṣe káàkiri tán ń bara wọn lójú jẹ́ káàkiri. Gbogbo àgbáyé ló dẹ̀ ń wo gbogbo kìíní. Wọ́n fi wá rẹ́rìn, wọ́n fi wá ṣẹlẹ́yà. Mo kí yín káàbọ̀ sórí ètò bàbá mi Ọlátúndé Amúsàn, ẹ káàbọ̀. Bàbá mi Káyọ̀dé Ògúndépò, mo ń kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni. Now,
ẹ jẹ́ kí n béèrè kinní kan lọ́wọ́ wa ẹ jọ èèyàn mélòó ló ti wo fọ́nrán Planet of the Apes èèyàn mélòó ló ti wo Planet of the Apes if I'm not wrong ó dàbí pé title movie yẹn nìyẹn Planet of the Apes ó dàbí pé that's the title of that movie ẹ jọ èèyàn mélòó ló ti wo movie yẹn. èèyàn mélòó ló ti wo movie Planet of the Apes. ẹ jọ̀ọ́ ta ló lè bá mi confam èèyàn mélòó ló ti wo Planet of the Apes. ẹ ṣé bàbá mi wà rí jìnnà jù wọn láwọn ti wò. ok now ṣé mọ̀ pé ìgbà tí wọ́n ṣe Planet of the Apes tán after a while wọ́n ṣe ẹ ṣé bàbá mi Bídèmí Olúyọkù ẹ ṣé kan ni ẹ mọ̀ pé gbà tó ń ṣe Planet of the Apes tán few years back wọ́n ṣe the return of the Planet of the Apes ṣé mo parọ́ ẹ bá mi confirm ẹ̀ the return of the Planet of the Apes. After the Planet of the Apes, then they came back with the return of the Planet of the Apes. Now, ẹ̀yin tí ẹ bá ti wo movie yẹn, tẹ́ wo Planet of the Apes. Ṣé mọ̀ pé ohun tí wọ́n ń portray nínú movie yẹn fún ẹni tó bá láròjinlẹ̀ tó bá farabalẹ̀ dáadáa, there is a message in it. There's a message in it. Ó dẹ̀ yé àwọn tí wọ́n fẹ́ jẹ́ kó yé. Àtẹ̀mí àtẹ̀yìn ẹni tó bá mọ àwọn owó lẹ́rò pé àwọn aláwọ̀ funfun wọ̀nyí pé wọ́n máa ń refer sí as apes ẹ bá mi kọ síbẹ̀. Àwọn owó lẹ́rò pé àwọn aláwọ̀ funfun wọ̀nyí máa ń refer sí as apes ẹni tó bá rántí ẹ bá mi kọ síbẹ̀ kí tó tẹ̀síwájú. Wọ́n máa ń refer sí àwọn èèyàn kan àwọn ẹ̀yà kan as apes àwọn wo lẹ rò pé wọ́n ń refer sí because ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n wo movie yẹn wọ́n wo ẹ ṣé bàbá mi ẹ ṣé ìyá mi Yeti Queen thank you ẹ ṣé bàbá mi Bídèmí Olúyọkù ẹ ṣé ṣé ìyá mi àbí bàbá mi Táíwò Olówó Dísẹ̀ ẹ ṣé you are right all of you are right you are absolutely right. They refer to us as apes. Ṣé rántí ọ̀rọ̀ kan tọ́nà máa ń sọ ńgbà yẹn apes obey apes obey. Torí ẹlòmíì máa rò pé wọ́n sọ pé apes obey kọ́ wọ́n sọ apes obey. Wọ́n máa láyé ìgbà kan wọ́n á sọ pé apes obey. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìṣe wọ́n rò pé wọ́n máa ń sọ pé apes obey náà ń sọ no apes. Apes obey. Àwọn aláwọ̀ dúdú ni wọ́n refer sí as apes. Now, tẹ́ bá fọkàn bá movie Planet of the Apes tẹ́ bá fi bá lọ. Ẹ jọ̀ọ́, tádẹ̀ tí mọ̀ pé àwa dúdú ni wọ́n refer sí as apes, which means they are talking about the African planet. They were talking about the African planet. And in their depiction in that movie, ohun tí wọ́n depict nínú movie yẹn ni wípé aláwọ̀ funfun ẹ rí pé ó ń kọ́ ọ̀bọ yẹn lóríṣiríṣi nǹkan ó kọ́ ọ̀bọ yẹn bọ́n ṣe ń wọ aṣọ ó kọ́ bọ́n ṣe ń mu omi nínú fídà bọ́n ṣe ń mu míìkì ó kọ́ ọ̀bọ yẹn títí tí ó wá kọ́ ọ̀bọ yẹn dé stage kan ó kọ́ ọ̀bọ yẹn bọ́n ṣe ń yìnbọn ó kọ́ ọ̀bọ yẹn bọ́n ṣe ń yìnbọn ọ̀bọ yẹn di pé ọ̀bọ gbọ́n débi pé ó mọ bọ́ọ̀mù ó mọ bá ṣe ń ja ó mọ bá ṣe lè jù ó kọ́ ọ̀bọ yẹn débi wípé ẹ ṣé bàbá mi Ṣọlá
ẹ ṣeun gan ó kọ́ ọ̀bọ yẹn débi pé ọ̀bọ yẹn understand the certain things pé tí wọ́n bá ṣe nǹkan báyìí báyìí sí ẹ kò dáa bẹ́ẹ̀ ni nínú móvì yẹn ó kọ́ ọ̀bọ yẹn lóríṣiríṣi nǹkan tó jẹ́ nǹkan ìtẹ̀síwájú àti oríṣiríṣi nǹkan nípa technology ọ̀bọ yẹn wá good at it to the extent ọ̀bọ yẹn wá ń ronú wípé àwọn ọ̀bọ bíi tòun tó kù tí wọ́n dè mọ́nú kéèjì tí àwọn èèyàn wọn lọ ń pa ní Áfíríkà tí wọ́n lọ ń mú tí wọ́n lọ ń kó mo fẹ́ gbé wa lọ síbi nǹkan tí wọ́n ń pọ̀ ṣe inú móvì yẹn gangan kó lè yé wa. They are just slapping us in the face every day. And most of us, we are not paying attention. We don't understand. Some people just thought that was just an ordinary movie. Yes, to you, it's an ordinary movie, but it's filled with messages, subliminal messages. They are talking to themselves. They are telling each other, get ready, be prepared. Ọ̀pọ̀ tẹ́ lọ mú ní Áfíríkà tẹ́ nǹkan ní gbogbo nǹkan yìí ó ti gbọ́n yóò gbójú ìjà kò yín níjọ́ kan gbogbo ọgbọ́n tẹ́ ń kọ gbogbo tẹkinọ́lọ́jì tẹ́ fi hàn yìí gbogbo nǹkan tẹ́ kó lé lọ́wọ́ ẹ̀ ó ń bọ̀ wá lọ against ìjọ kan. Ohun tó depict nínú movie yẹn nìyẹn. When they now came back with the return of the planet of the apes. Ṣé mọ̀ pé ní the first part wọ́n ṣe bí wọ́n ṣe separate ọ̀bọ yẹn pẹ̀lú ìyá ẹ̀ àti àwọn fámìlì ẹ̀ tó kù. Ẹ ṣé bàbá mi Waris Jinadu ọ̀rọ̀ táàkùnrin yìí sọ òun ló jẹ́ kí n mú kinní yẹn wá kò ṣe pé mo ẹsẹ̀ mọ́ ń sìn ó tí mo ṣàlàyé yìí mo ti jòkó pẹ̀lú àwọn aláwọ̀ dúdú l'Amẹ́ríkà ń bí tá a ti jọ sọ̀rọ̀ lórí ẹ̀. That we had a heart-to-heart discussion about it. I brought it to their attention that this movie we are watching is not just a movie. There's a message in it. And these are the messages in there. These people know a time is coming that we are going to ask them for our rights. They know a time is coming. We are going to challenge them. And they are passing a message across. This thing we did, these people are now bold. They are brilliant now. They are intelligent. Ṣé mo pọ́pọ́ yẹn, òǹgá wa so intelligent tó jẹ́ pé when you talk about the art of war and everything, you understand there. Because ìwọ tó bá ti padà lọ wo the return of the planet of the apes, wàá rí bí ọ̀bọ yẹn, the same ọ̀bọ yẹn, òun ló wá ṣe kí ni, òun ló wá organize, ló wá lead gbogbo àwọn ọ̀bọ tó kù. Tí wọ́n wá kojú àwọn tó ń kó wọn àwọn tó ń pa wọ́n tí wọ́n wá ní wọ́n fẹ́ gbára wọn lẹ̀. That was the message they are passing across to their people pé these Africans are wise now. These Africans are intelligent. We have shown them the way. Somebody made a mistake. Somebody dropped the ball. They are now wise and they are going to turn around and demand for their rights. Ẹ wá padà sórí gbólóhùn tí arákùnrin tó ń fi lélẹ̀ ẹja tún gbọ́ kó lè wá sórí the planet of the apes and the return of the planet of the apes. Ẹja tún tún nǹkan tó sọ gbọ́. For a while, you must have heard about a ton of Africans telling you that Europeans stole Africa's resources. Now, there's a lot to say about that. First and foremost, most of these resources are still in Africa. And they're not being stolen by Europeans. They're actually being sold to Europeans by the African state leadership. Your own elites are robbing you. It's not us doing it. Not anymore. The real issue, of course, is why aren't Africans using their own resources to do things? Why does Mr. Beast have to go to Kenya to build water wells? Why didn't the Kenyan government do it themselves?
I suppose the Kenyan government could have done it themselves. They just chose not to do it. Nigeria is now a country of almost 220 million people, the largest country in Africa, but they only produce about 10% of the electricity that a small country like Hungary. Hungary only has 10 million people, but they produce 10 times as much electricity as Nigeria does. I mean, I know you want to have your Wakanda, right? But do you expect white people to give it to you? No, you're supposed to build it yourself. Having said all this, it is of course obvious that we Europeans in the North need to prepare for a possible, potential African rise in terms of technology and therefore also in terms of military capacity. And that means we in Europe need to already start looking ahead and thinking ahead about how we are going to win the war against Africa, because there will be a future war between Europe and Africa. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ apologize sí gbogbo wa. Tẹ́ bá rí pé ohùn mi rí bákan nínú ohun tá à ń ṣe yìí, àti tẹ́ bá rí pé ó ń skip, ohun ha, mo fẹ́ jẹ́ kẹ́ understand. I'm not actually at home and I'm not in the studio. I just made a makeshift studio right here where I'm at. In fact, underground ni mo wà. Ó lè ṣe rí tó ń há tó ń ṣe bó ṣe ń ṣe yẹn. Ó ní echo tẹ́ ń gbọ́ tó ń jáde nínú ohùn mi yẹn. Bẹ́ẹ̀ ni mo wà lẹ́nu iṣẹ́ kan ni. So mo kàn sáré ní kí n lo àkókò kékeré tí mo ní láti sinmi. Ó ní mo ní kí n sáré lò lélẹ̀ tó ti fẹ́ parí báyìí. Ó dà pé mo ní bí ìṣẹ́jú 4 sí. Ṣùgbọ́n kò sí time fún mi normally ṣe ń pọ́jọ́ Saturday. So kò sí time fún mi torí gbà tí bá máa fi délé ilẹ̀ máa ti ṣú, kò sí mo fẹ́ ṣe show yìí mọ́. Àtàná gan ni mo ti fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni bàbá mi Ọlámilékan Sóbò. I'm underground. Yes, I'm in a confined space. That's the echo you can hear all around me. And that's why all the skipping and everything. Wi-Fi àtòrí phone ni mo fi ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe yìí. And then being underground, ó níbi tó máa wà strong mọ́. So ẹ má bínú sí mi. You know, normally my production is not like this. But I just have to do this show because there will be no other time to do it other than now. Mo try láti ṣe lánàá, but ilẹ̀ ti ṣú jù. So ẹ má bínú sí mi. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká ṣe kinní kan fún mi. Ìwọ tó bá ti wo ọ̀pọ̀lọpọ̀ àwọn movie tí mo kọ title ẹ̀ tí mo tọ́ka wá sí. Torí kọ́rọ̀ mi kó lè yé ẹ dáadáa, kó bá lè mọ bí tí mo ti ń bọ́rọ̀ ẹ̀ bọ̀ kó mọ bí tí mo ń bá lọ. Then kó gbé ọ̀rọ̀ arákùnrin kó gbé yẹ̀wò, kó wá lọ wo gbogbo àwọn tí a tọ́ka sí. Wá rí i pé àwọn kankan wà tó máa ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri àgbáyé tán ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Ara ẹni eléyìí tí mo sọ lórí ètò tí mo ṣe last. Ṣé ilẹ̀ Yorùbá máa gbòmìnira àbí kò ní gbà? Yes, ilẹ̀ Yorùbá máa gbòmìnira o. Ọ̀nà tá a máa gbàgbá ìkan ló wà solid tó dẹ̀ máa pay wa. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti ń bá wa device oríṣiríṣi ọ̀nà míì tán fẹ́ fi kán wa lójú pé ó ní ó yá ẹgbà tó dẹ̀ jẹ́ pé at the end of the day kò ní pay wa. Ẹ mọ̀ dí tán fi ń ṣe bẹ́ẹ̀. They still want to keep us in check. Mo ń tẹnu mọ́ mo dẹ̀ ń sọ. Ẹ lọ wọnú orin national anthem wa àkọmọ̀nà wa. Ó ní ìwọ ni kíni Ògùn adúláwọ̀. Bẹ́ẹ̀ ni kò ṣe rọ́ o, kò kí ń ṣe mistake o. Ìmísí ni wọ́n fi gbé orin yẹn kalẹ̀. Ìran la fi gbé orin yẹn kalẹ̀. You see, I've told some people, kódà mo bá wọn bẹ́ẹ̀ tiẹ̀. Mo ní until the Yoruba people are free, before the whole Africa will be free. They say Nigeria is the giant of Africa. It's a mistake.
Yoruba land is the giant of Africa, because everything that makes them call Nigeria the giant of Africa happened in Yoruba land, was done by Yoruba people. And if you are from another tribe, I'm not trying to be tribalistic, it's just the fact, it's the truth, and there's no other way to present or to say it. And I'm being bold about it. And I hold nobody any apology on what I'm saying, because I'm saying the fact, I'm saying the truth. It is open for debate. You can challenge me to a debate on this. I will sit down with you and debate it with you. And I will show you proof why I said, when they say Nigeria is the giant of Africa, it is the Yoruba people who are the giant of Africa. Go back and watch most of the movies that these people are producing now. I'm talking about both Europeans and blacks. You will hear them referring to Oyo Ile, the Oyo Empire. You will hear them talking about the Aku people. Who are the Aku people? The Aku people is the Yoruba, are the Yorubas. Because that's how the white men referred to us in the olden days. You know why? Because that is the way we greet ourselves. Aku Aro, Aku Osan, Aku Ale. So they refer to us as the Aku people. If you are watching any foreign movie and you hear them refer to the Aku people of Africa, they are referring to the Yoruba people. They are not referring to any other person or tribe or nation or empire. They are referring to the Yoruba people. We are the one known as the Aku people because of the way we greet each other. And you know, these Europeans, they don't understand that. All they can pick from it is Aku, Aku, Aku. So when they want to refer to us, they say the Aku people. And the Aku people are the Yorubas. And that was derived from the way we greet ourselves. Aku Aro, Aku Osan, Aku Ale. If you watch most of their movies nowadays, you will see they are bringing those things back. These are some of the stories that are being passed down from generation to generation by their ancestors. Recently, there was an incident. A man and his wife, they sold a mask. What a mask? Mask yẹn dàbí mask tí wọ́n máa ń lò nígbà tó máa ń ṣọdún eégún tó máa ń gbé sójú. But àwọn tí wọ́n ta mask yìí, ọmọ orílẹ̀-èdè France ni wọ́n, ọkọ àtìyàwó. The man inherited it from his father. His father happens to be one of those people that govern a state in Africa. Okay? So ara nǹkan tó kó wálé nìyẹn. But òun wá ta kinní yẹn, wọ́n tà fẹ́ nìkan tó sọ pé kán tà fóun tó gbóhùn fẹ́ rà á. For them to find out later, wọ́n ta kinní yẹn bóyá bíi mo máa padà lọ wá story yẹn, mo máa gbé sórí wall mi. I posted it on my wall one time, but mo máa tún padà lọ wú jáde, mo máa gbé sí. Kẹ́ lè rí pé kì í ṣe pé àgbélẹ̀rọ àbí èèyàn tó lọ mú story wá ó ń wú lórí. No, these are things that are happening. Àwọn ta mask yẹn bóyá wọ́n tà bóyá bíi $150 àbí $1,000. But to their surprise, after a few months, they saw the same mask on auction being sold for millions of dollars. That was how it got in the news. Èèyàn kan ló ra mask lọ ayé báyìí ló rà. Ibo ni mask yìí ti wá àti Áfíríkà. Bàbá tèmi ló mú wá láti Áfíríkà nígbà tó ń ṣèjọba tó ń jẹ́ olórí ìjọba ní orílẹ̀-èdè báyìí. Èmi inherit ẹ̀ ni, but mi ò mọ usefulness ẹ̀. Èèyàn kan rí ó ní kí n ta fóun, èmi kan tà lówó ṣẹ́pẹ́rẹ́ torí pé mi ò mọ̀ pé wọ́n. Just for me to find out pé ó lè yàn kan tà ní millions of dollars lórí auction. That is how much we are losing. That is how far tí àwọn èèyàn wọ̀nyí tán ti pa wá lára. Now, maybe there is somebody watching me right now, or you are going to watch this show later on. Maybe you are not in the process of nǹkan abínibí, nǹkan àjogúnbá tó wà nínú ilé yín. Somebody already brainwash you pé OGUN ni o, èṣù ni o, kíní kan ni o. And mind you,
Esu is not a bad thing. Esu is a human being. He lived in Yoruba land at one time. Don't forget all that don't believe all that cock and bull story they are telling you about Esu. Esu is not the Satan in the Bible. Esu is not the Satan in the Quran. Esu is Esu. Esu does not have any other name. In Yoruba land, Esu is Esu. Esu does not have another name. Now, the Satan in the Bible, the devil in the Bible is different from the Esu in Yoruba land. The Satan in the Quran, the devil in the Quran is different from the Esu from Yoruba land. Don't let anybody brainwash you anymore. So if anybody is telling you, àwọn irinṣẹ́ Èṣù ni, àwọn kìnnìkan ni, ẹ lọ dànù àbí ẹ lọ kó wá, don't listen to them. Don't listen to them because you might be surprised. You wake up tomorrow, you find it online, somebody auction it for billions of dollars. Because some people are looking for it. If it is so devilish, tí ò wúlò, tó jẹ́ pé ẹ̀mí-kẹ́mí ló wà nú ẹ̀, àwọn tá ń rà á tí wọ́n ń kó pamọ́ yẹn, kí ló dé tí ò máa yọ àwọn lẹ́nu? Kí ló dé tí ò máa ṣe aburú fáwọn? Ẹ jẹ́ kí gbogbo wa ká yára wa ní brain. Ẹ jẹ́ ká yára wa ní brain. All these things, ìdálù níṣèlú, Ọlọ́run ọba tó dá wa sílẹ̀ Yorùbá. Ẹ ṣé bàbá mi, àbí ìyá mi ni Kẹ́hìndé Hussaini Salman. Eshu is not a bad person like they depicted him to you. A lot of them are afraid of Eshu because of what Eshu could do to them. Eshu fẹ́ràn ẹni tó bá ń parọ́, ẹni tó bá ń jalè, ẹni tó bá ń ṣèké. That's why they have to tell you lies about Eshu. Ogun ò like ẹni tó ń parọ́ àti ẹni tó ń ṣèké. That's why they have to tell you lies about Ogun. Shango ò like ẹni tó ń parọ́ àti ẹni tó ń ṣèké. That's why they will tell you lies about Shango. Because they don't want you to remember all those things. Talk less wípé ẹ máa wá fi mú wọn lọ́wọ́ dání pé kán má jà yín lólè. Kán má sọ change yín. Kán má kó nǹkan Ogun ní wa, kán má kó tà. Because if they ask them to start swearing with Ogun, Eshu, àti Shango, all of them wọn ò lè survive. So they have to tell you a story about all this stuff. They have to tell you a story so that you will run away from it, so that you will say we don't want to see it. And then they can thrive in their bad behaviors. Wọ́n wá máa dọ́gbọ́n, wọ́n á sọ̀rọ̀ àwọn di akótilétà, wọ́n á máa kógun nú ilé, wọ́n á máa tà síta. Wọ́n á máa wá fún àwọn èèyàn bíi arákùnrin aláwọ̀ funfun ìlọ́rọ̀ sọ tí wọ́n á máa sọ̀rọ̀ sí wa. It is an obvious thing, it's bound to happen, it's going to happen. The only point is nobody knows when this will be. Òun lẹ gbọ́ lẹ́nu aláwọ̀ funfun yìí, òun gan mọ̀ péjọ́ kan máa jẹ́jọ́ kan. Àwọn èèyàn tó wá láti Áfíríkà aláwọ̀ dúdú, wọ́n ń bọ̀ wá béèrè ikú tó pa bàbá wọn lọ́wọ́ àwọn. Olè náà ń sọ kalẹ̀ yẹn pé àwọn olọ́mọ gbára lẹ̀, àwọn olọ́mọ gbára dílẹ̀ díjọ́ yẹn. Ṣùgbọ́n ẹ má accuse àwọn ọmọ. Àwọn tó bá jẹ́ pé láyé ìjọ́un àwọn bàbá àwọn fi tipátipá ṣe àwọn nǹkan wọ̀nyí. Ok, àwọn ti fi yín lẹ̀, àwọn ò ṣe mọ́. Àwọn olówó yín, àwọn olórí yín, àwọn náà wá ń kó nǹkan yín tà fáwọn. Kí lẹ fẹ́ káwọn ṣe? Àtijọ́ tí ẹ̀yin fúnra yín tẹ́ ti jókòó ti ka àlùmọ́nì yín, kí ni nǹkan tẹ́ fi ṣe fúnra yín? Àwọn question tó ń bi wá nìyẹn, ó ń challenge wa ni. And you and I know why we are not able to utilize our resources. You and I know why we cannot do anything with our resources. Nítorí wípé kí ni? Àwọn tá a pè lólórí, yálà lólórí ilé ìjọsìn ni, àbí lólórí nínú ìjọba ni. Àwọn ni wọ́n ń jẹ abẹ̀yìnbẹ̀bọjẹ́, tán jẹ arúgún ọmọ akótilétà, tí wọ́n ń kó nǹkan ní wa, tí wọ́n ń kó fáwọn aláwọ̀ funfun. They never stop. They are still doing it. Bẹ́ẹ̀ni àti iṣẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, wọ́n tún ti ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ báyìí. And they will never stop. Ó kù sọ́wọ́ èmi àtẹ̀yin. Ó wù mí kí n tẹ̀síwájú, ọ̀rọ̀ pọ̀.
ṣùgbọ́n àyè ò sí ẹ mọ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń sọ nígbà míì ọ̀rọ̀ máa wà kò ní sáàyè ìgbà míì àyè á wà kò ní sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀pọ̀ ọ̀rọ̀ náà kò kágbọ́n o àbí bẹ́ẹ̀ kọ́ ni ìwọ̀nba tá a ti sọ yìí náà kọ́lọ́run ọba Elédùmarè kó bá wa fi bùkún sí kó fi èrè sí kó jẹ́ kó so èso rere lọ́kàn àwọn nǹkan tí ó gbọ́ kó jẹ́ kí wọ́n lè mọ bí wọ́n ṣe tọ̀ bí wọ́n ṣe rìn káwọn náà ṣe kíni kán jókòó kán wo sàákún kán ṣe àgbéyẹ̀wò ohun tá a sọ yìí káwọn náà ṣe ìwádìí ìjìnlẹ̀ àwọn ní ẹni rí ẹsẹ̀ wèrè bẹ́ẹ̀ ni thank you mami ìyáàfin Yẹmisí Atọ́lágbé ẹ ṣé gan ni Ọlọ́run àpọ́n yín lé èmi kọ́ Elédùmarè ni bàbá mi Ọlámilékan Sóbò mo rí yín bẹ́ẹ̀ èmi kọ́ Elédùmarè ni mo ti sọ èmi ò gbọ́n o mi ò mọ nǹkan kan ẹ̀yin lẹ ń kọ́ mi lọ́gbọ́n ẹ̀yin lẹ ń tọ́ mi sọ́nà ipasẹ̀ tẹ́ bá ti tẹ́lẹ̀dùmarè láàlẹ̀ tẹ́yin náà sì ń darí mi tẹ́ ń tọ́ mi sí pé ipasẹ̀ tẹ́lẹ̀dùmarè láàlẹ̀ fún ọ yìí ọ̀nà tó dáa ni ibẹ̀ náà ni kò dó sí ó ní mò ń tọ̀ o ó ní mò ń rìn òun ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀ tó dàbí pé mo gbọ́n mi ò gbọ́n ẹ̀yin lẹ gbọ́n ẹ̀yin lẹ ń kọ́ mi lọ́gbọ́n Elédùmarè ló dẹ̀ fi yín jíǹkí mi tó fi mí tì yín ẹ ṣé ìyá mi ọmọ Olúbàkà mo kí yín ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan ni ẹ kú gbogbo ìgbà Elédùmarè á wà pẹ̀lú yín adílé àti ọ̀nà yín mú mo wá fẹ́ kí gbogbo aláṣàlẹ̀ wípé oníyàn ṣe o ọlọ́bẹ̀ ṣe o gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹkú àìbínú ẹ má gbàgbé ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìwádìí wa nítorí béèyàn bá sọnù o gbọ́dọ̀ wára ẹ rí bíwájú ò bá ṣe é lọ ẹ̀yìn ṣe é padà sí retrace your step where did we miss it what did we do wrong let's retrace our steps torí nǹkan kan wà tó dájú tó dá ẹ̀mí lójú yege tí ò yẹ if we can retrace our steps and stop deceiving ourselves a máa gbára wa lẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn a máa gbára wa lẹ̀ ohun tí ò rojú ni ohun tí gbogbo èèyàn ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀ ni and for Africa to be free Yoruba people need to be free first òótọ́ ọ̀rọ̀ ni o kò sí rọ́mbẹ̀ ẹ rántí pé nínú Planet of the Apes the return of the Planet of the Apes ọ̀bọ ẹyọ kan yẹn tó ti gbọ́n yẹn tí wọ́n kọ́ lọ́gbọ́n yẹn òun ló padà wá tó wá tú gbogbo àwọn tó kulẹ̀ o pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ tó wà lórí ẹ̀ òun ló fi ṣe adarí wọn. I'm using that to let you know now we are not apes they refer to us as apes but don't deceive yourself they are talking about us that whole movie was about us. Apes obey. They always call us apes. Àwọn aláwọ̀ dúdú ní Africa ni wọ́n ń pè ní apes. So when they came up with that movie, The Planet of the Apes, they are referring to the African planet. The return of the Planet of the Apes. They are talking about the return of the African planet. When will that be? I don't know. Only bọ̀bọ́ iná ń rí fáàsì nínú ọ̀rọ̀ ẹ̀ pé we know you are coming and we are going to prepare for you because we know you are now intelligent and we know you are still going to advance in technology too and you will be ready to face us but before then we will move on and we will be waiting for you. Kì í ṣe tógun kì í ṣe tìjà bọ̀ àti béèrè ẹ̀tọ́ wa àti gbogbo nǹkan ní wa ogún ní wa tó wà lọ́wọ́ pé ẹ bá wa kó gbogbo tẹ́ jí kó tẹ́ kó sílẹ̀ yín alúùlù tí ẹ rí àwòrán ẹ̀yẹn tẹ́ ń wò yẹn fún gbogbo ẹni tó bá ní ọgbọ́n ìmọ̀ àbí ọ̀nà tá lè fi máa wádìí ibi tí alúùlù yẹn wọlẹ̀ sí ẹ jẹ́ ká jọ parapọ̀. Don't look at yourself pé you are just too small. You don't know ó lè jẹ́ ìwọ ló máa ṣàwárí ibi tó wọlẹ̀ sí o. ẹ jẹ́
jẹ́ ká dọ́gbọ́n máa tọ pinpin. You will be surprised what you can find online when you start looking around and snooping around. You will be surprised àwọn nǹkan tó máa discover. All we need is ẹja tábà ti lè mọ ibi tó wà. Á wá àwọn tó máa gbẹnu wa sọ, àwọn tó máa dìde sí pé a fẹ́ gba nǹkan wa padà because we need it back. Má rò pé o kéré pé èmi kí lèmi mọ̀ ń bo mo mọ̀ tá a fẹ́ wá sí. Anybody can find it. And you can find it anywhere. We need to find out nbo ni alulu yẹn wọlé sí. Kò sáà wọlé. A dẹ̀ tí ìgbọ́ nínú ìtàn pé ẹnìkan gbé mi. Ohun tá a mọ̀ ni pé wọn ò mọbi tó wọlé sí, wọn mẹ́ni tó gbé lọ. Tó bá yẹ pé wọ́n jí gbé wọ́n ti tà náà ni. Tó bá sì jẹ́ pé àwọn olóyìnbó aláwọ̀ funfun náà ni wọ́n jí gbé lọ. We need to find out níbo ni kíní wà. We need it back. A fẹ́ gbé padà wá sílẹ̀ Yorùbá wa. Àwa la ní. Elédùmarè ló fi jíǹkì wa. Elédùmarè ló fi kẹ́ wa. Ó nídìí tó fi jẹ́ pé àwa ló gbélé lọ́wọ́. Bó bá jẹ́ pàtà fún èèyàn náà ni, tá a bá rí nǹkan wa kán sọye tán rà á dá owó wọn padà kán bá wa gbé nǹkan wa. Àlúùlù. Look at this picture. Fún ẹran ìyá wa tó ń béèrè yẹn. Wow, you must have heard about. Ohun tó dàbí diamond tẹ́ ń wò yìí. Òun ni mo fi ṣe àpẹẹrẹ àlúùlù yẹn. Mo fi ṣe àpẹẹrẹ àlúùlù yẹn. It's like a diamond. Wọ́n sọ pé a ní ilẹ̀ Yorùbá láyé jọ́hun. Wọ́n ní ọjọ́ tó bá ti fẹ́ ná ọjà Ilé Ifẹ̀, òun ni wọ́n máa fi ń ṣe ìmọ́lẹ̀ tó máa ń tanná rokoṣo sí ọjà. Òun ló máa ń tanná rokoṣo tó bá ti gbé jáde, wọ́n ló máa mọ́lẹ̀ gan. To the extent wọ́n sọ pé àwọn Lárúbáwá wọ́n máa rí lọ́dọ̀ wọn wípé wọ́n ti ń ná ọjà Ifẹ̀, òun làwọn náà fi máa wá bọ̀ tó máa wá nájà tó máa wá ra nǹkan tó fẹ́ rà. Wọ́n náà máa ń rí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Now, kò sẹ́ni tó mọ ibi tí àlúùlù yìí tó wọlẹ̀ sí. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ ṣáájú fẹ́yìn tẹ́ bá ẹsẹ̀ wọlé. Òyìnbó ti ṣe móvì kan tó fẹ́ jọ mọ́rọ̀ àlúùlù yìí. Pẹ̀lú ìwádìí tèmi àtòun tèmi mọ̀ nípa wọn pé tán bá ti ń ṣe móvì nípa nǹkan kan, ó já sí pé wọ́n ti gbọ́ nǹkan kan pa ẹ̀, wọ́n mọ̀ nǹkan kan pa ẹ̀, àbí wọ́n mọ ibi tó wà, àbí wọ́n ti rí ni, àbí wọ́n ti rí ìran pé kìíní yẹn ní nǹkan kan ṣe tó máa mú ìtẹ̀síwájú bá ìmọ̀ ìjìnlẹ̀ lórí ilẹ̀ ayé. Wọ́n ìdédé ṣe móvì wọn just anyhow. Wọ́n bá ṣe móvì tó fẹ́ fi pa yín lẹ́rìn àbí tó fẹ́ show action. Somewhere in there, wọ́n máa fi vital information sínú ẹ̀ fáwọn tó bá ní farabalẹ̀ tó máa fọpọlọ wo múvì yẹn. Wọ́n máa ń pass message síra wọn nínú múvì. Àlúùlù yìí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìtàn, mo dẹ̀ ti gbọ́ tí ààrẹ òpìtàn olóyè Lájí Abbas wọ́n ti sọ ìtàn nípa àlúùlù yìí rí. Àwọn náà sọ fún wa nípa bí wọ́n ṣe ń lo àlúùlù yìí ní ọjà ní Ifẹ̀, iṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n anybody ò mọ bí tí àlúùlù yìí tó wọlẹ̀ sílé ni. Ẹ rántí pé wọ́n sọ fún wa náà pé ní inú ààfin Ilé Ifẹ̀, lélẹ̀ tẹ́mi sì rántí nígbà tí bàbá wa kábíyèsí Ọọ̀ni Okùn Adésíjú Adé Olúbùṣe the second, nígbà tán sì ń jókòó sórí àpèrè yẹn, bó tiẹ̀ jẹ́ pé mi ò mọ̀ túmọ̀ àwọn kan yẹn gbà yẹn, ìgbà tí mo gbọ́ lẹ́nu ààrẹ òpìtàn ó mọ̀pọ̀lọ̀ dání, ó make sense. Mo máa lọ kọ́ọ̀tì àwọn story yẹn wá, mo máa mú wá, mo máa fi ṣe presentation fún wa kó lè yé wa dáadáa. Mo máa lọ kọ́ọ̀tì títí àlúùlù tí wọ́n sọ, máa lọ kọ́ọ̀tì ẹ̀ wá. Ẹ make sure pé ẹ̀ miss ẹ̀ ń dọ́ta bá máa ṣe. Mo máa lọ kọ́ọ̀tì tẹ́lẹ̀ tó sọ nípa àwọn igbá tó wà nínú ààfin ní Ifẹ̀ tí wọ́n ní wọ́n gbé kan síbi tí bàbá wa máa ń gbẹ́sẹ̀ sí. Wọ́n gbé kan síbi ọwọ́ apá ọ̀tún, ìkan síbi ọwọ́ apá òsì,
wọ́n gbé kan sí bí ẹsẹ̀ apá ọ̀tún ìkan sẹ́sẹ̀ apá òsì ó dà pé 5 náà pé gbá yẹn wọ́n sọ pé nínú gbá 5 yẹn àwọn nǹkan mèremère àwọn nǹkan ẹ̀ṣọ́ bíi góòlù bíi wúrà tó jẹ́ owó iyebíye wọ́n lòun ló wà nínú àwọn gbá yẹn wọ́n láwọn baba ńlá baba wa wọ́n ṣètò ẹ̀ pé kán gbé pamọ́ dọjọ́ ọ̀la wípé tí nǹkan bá fẹ́ dá gbáú tá a bá nílò nǹkan tá a máa fi sọ̀rọ̀ ajé wípé bóyá tó bá ṣe ṣe nígbà yẹn wọ́n á tà á lè fi ṣe nǹkan ọrọ̀ ajé tá a fi túlẹ̀ wá ṣe ṣùgbọ́n wọ́n sọ pé nínú ẹ̀ 2 ti sọnù 3 ló kù tí mi bá ṣe mistake wọn ò mọ ibi tí 2 wọlẹ̀ sí ṣùgbọ́n ṣì kù 3 ibi tí 3 yẹn wà kò sẹ́ni tó mọ̀ bẹ̀ mo máa kọ́ọ̀tì àwọn story yẹn mo máa mú wá a máa jókòó a máa ṣàlàyé lórí ẹ̀ ẹ má bínú sí mi àkókò ti lọ àyò gbà wá lórí fọ́nrán mọ́ mo wá fẹ́ kí gbogbo wa pé ẹ kú àtàárọ̀ ẹ kú fọmọnìyàn ṣe ẹ kú àdúrótì Elédùmarè adílé àti ọ̀nà gbogbo yín mú àkúkú ní wára wa tì lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè aburú ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ ẹnikẹ́ni nínú wa àtẹ̀mí àtẹ̀yìn lájọ lólẹ̀ gbókùràkùtà wọn ò ní fẹ́ ẹnikẹ́ni nínú wa ṣàwátì nígbà tí nǹkan ayọ̀ bẹ́ẹ̀ ni bàbá mi Ọlámilékan Sóbò tí bá ti compile gbogbo àwọn kinní yẹn jọ tí everything ti ready yes I will make a post and let everybody know pé ìjọba báyìí òun la máa ṣètò báyìí máa jẹ́ kẹ́ ẹ mọ̀ mo wá ń kí gbogbo wa pé ẹ ṣé o ohun rere ohun ayọ̀ báyìí la máa bára wa ṣe Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kójú kọ àtúnrí láṣẹ Èdùmàrè ẹ má gbàgbé ẹ̀yin náà ẹ máa bá wa wádìí àwọn nǹkan wọ̀nyí ìwọ tí ò bá rántí ara àwọn tí a ṣe àpẹẹrẹ a béèrè lọ́wọ́ ara wa pé kí ni wọ́n ń pè ní ìyàwó àṣàǹtẹ àwọn màmá wa kan àtàwọn bàbá wa kan wọ́n gba ìbéèrè yẹn wọ́n bá wa kọ síbẹ̀ ohun tí a ń pè ní àṣàǹtẹ ẹ̀yin tí ò bá yé tẹ bá fẹ́ mọ ìtumọ̀ tó ń pè ní ìyàwó àṣàǹtẹ nílẹ̀ Yorùbá ẹ lọ sí orí YouTube yín lórí ìkànnì bàbá wa Túndé Kèlání ẹ lọ wo sinimá tí wọ́n ṣètò ẹ̀ tí wọ́n pè ní The Narrow Path ẹ lọ wo The Narrow Path àlàyé àwọn nǹkan kan nípa àṣà àti ìṣe wa ó wà ń bẹ̀ tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó yóò yé yín a dẹ̀ ṣe àpẹẹrẹ àwọn sinimá míì tí àwọn olóyìnbó tí wọ́n ṣe tó dàbí wípé ó ń tọ́ka sáwọn nǹkan kan ṣùgbọ́n táwọn èèyàn wa tá kì í ṣe àkíyèsí pé ẹ jẹ́ ká máa ṣe àkíyèsí àwọn kinní bàbá wa Ògèdèngbé Agbógungbòrò tilẹ̀ Ìjẹ̀ṣà kọ́lọ̀ ń fọ̀run kẹ́ wọn bàbá tẹ bá ń gbọ́ níbikíbi àbí ẹ̀yin ọmọ bàbá tẹ bá ń gbọ́ àkórí bàbá níbi o àárín wọn ni ó láwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà ọjọ́ ayé wọn nígbà tí wọ́n sì ń jagun lójú ogun tí àwọn kan nú ẹ̀ sojú àwọn òyìnbó gbé ròyìn wọ́n gbé lọ sílùú òyìnbó wọ́n sọ fáwọn èèyàn wọn ibi tó jọ òyìnbó lójú dé òyìnbó bẹ̀rẹ̀ sí sanwó ìrìn àjò ìgbafẹ́ pé mo fẹ́ lọ ilẹ̀ Yorùbá mo fẹ́ lọ wo ẹni tán ń pè l'Ògèdèngbé tán ló ń parú túbáì lójú ogun mo ní tẹ́ bá lọ wo móvì The Horseman of Sleepy Hollow ara àwọn itú àti idán tí bàbá wa Ògèdèngbé pa ó ní wọ́n fi ń ṣe àpẹẹrẹ nínú móvì yẹn ó ní wọ́n fi ń ṣe àpẹẹrẹ nínú móvì yẹn títí dìgbà tá a bá pàdé èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Dr. Mike Ọlá Egunjẹmí Ifábùkù yín kan báyìí mò ń kí gbogbo wa pé ojú òní kọ àtúnrí o káríra láyọ̀ ká pàdé láyọ̀ o láṣẹ Èdùmàrè ẹ ṣeun gan o.
lónìí ètò ogún kéré.